Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yin ọba àwọn ọba lógo. Ọba tó pọ̀ nípa àti agbára. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá. Ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa ò ṣe o. Ẹ̀mí mímọ́ ò ṣe o. Ọba tó pọ̀ nípa àti agbára. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ni. Ọ̀nà kó là fún gbogbo wa. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ àtòbìjì. Ẹ jẹ́ á dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ọba tó pọ̀ nípa àti agbára. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo. Olúwa mo dúpẹ́ o. Ẹ̀mí mọ́ mo dúpẹ́ o. Ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Níbikíbi tẹ́ ẹ wà, ẹ bẹ̀rẹ̀ sí yìn lógo pé Olúwa ò ṣe. Olúwa ò ṣe. Ẹ̀mí mímọ́ ò ṣe. Ayérayé ò ṣe. Ọba tó pọ̀ nípa àti agbára ò ṣe. Ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn lógo pé Olúwa ò ṣe o. Lórí ayé mi ò ṣe o bàbá. Lórí ayé àwọn ọmọ mi ò ṣe o. Ẹ̀mí mímọ́ ò ṣe o. Ọba tó pọ̀ nípa àti agbára ò ṣe o. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olúwa pé Olúwa ò ṣe. Ẹ̀mí mímọ́ ò ṣe. Ọba àwọn ọba ò ṣe. Alágbára láyé àti lọ́run ò ṣe o. Ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Bí ẹ ṣe wọlé sórí afẹ́fẹ́, ẹ máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa mo dúpẹ́ o. Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o. Ayérayé mo dúpẹ́. Olúwa mo dúpẹ́. Olúwa mo dúpẹ́. Olúwa mo dúpẹ́. Òní ní ọjọ́ kẹta tí a ti bẹ̀rẹ̀ àdúrà yìí. Ẹ jẹ́ á sọ fún Olúwa pé Olúwa ò ṣe. Ẹ̀mí mímọ́ ò ṣe. Ẹ̀mí mímọ́ ò ṣe o. Ayérayé ò ṣe o. Ọba àwọn ọba ò ṣe o. Alágbára láyé àti lọ́run ò ṣe o. Ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Pé Olúwa mo dúpẹ́ o. Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o. Olúwa mo dúpẹ́ o. Pé ẹ̀mí náà dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Olúwa mo dúpẹ́ o. Ayérayé mo dúpẹ́ o. Ọba àwọn ọba ò ṣe o. Ẹ jẹ́ á dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká yìn lógo níbikíbi tá a wà. Ẹ jẹ́ ká fi ògo fún orúkọ rẹ̀. Pé Olúwa ò ṣe. Ẹ̀mí mímọ́ ò ṣe. Ọba tó dá ọ̀run àti ayé. A gbé ọ̀gá. A yìn ọ́ lógo. A yìn ọ́ lógo. A yìn ọ́ lógo. Ẹ̀mí mímọ́ ò ṣe o. Ayérayé ò ṣe o. Ọba àwọn ọba ò ṣe o. Nífẹ̀ẹ́ ọwọ́ agbára rẹ̀. Ẹ jẹ́ á bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa èmi ń fi ọwọ́ agbára rẹ̀ nínú ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Olúwa wá fi ọwọ́ agbára rẹ̀. A rí ọwọ́ agbára rẹ̀ lára Ẹ́sítérì ayaba. Olúwa jẹ́ káwa náà rí ọwọ́ agbára rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa jẹ́ ká rí ọwọ́ agbára rẹ̀. A rí ọwọ́ agbára rẹ̀ lára Ẹ́sítérì ayaba. Olúwa èmi ń fi ọwọ́ agbára rẹ̀. Ẹ̀mí mímọ́ mo ń fi ọwọ́ agbára rẹ̀. Ọwọ́ agbára rẹ̀ tó rò lò ní yàrá òkè. Olúwa wá lò ó lórí ayé mi, lórí ayé ọmọ mi. Olúwa wá lo ọwọ́ agbára rẹ̀. Ẹ̀mí mímọ́ wá lo ọwọ́ agbára rẹ̀.
ọwọ́ agbára rẹ mo rọ́wọ́ agbára rẹ lára Ẹ́sítérì ayaba o èmi fẹ́ ọwọ́ agbára rẹ o èmi fẹ́ ọwọ́ agbára rẹ èmi fẹ́ ọwọ́ agbára rẹ mo rọ́wọ́ agbára rẹ lára Ẹ́sítérì ayaba o èmi fẹ́ ọwọ́ agbára rẹ. Lógo bàbá mo wá yìn lógo tó rà mí padà lọ́wọ́ ogun ìdílé nílà tó tún fún mi lọ́rọ̀ sọ mo wá yìn lógo mo wá yìn lógo bàbá mo wá yìn lógo mo wá yìn lógo bàbá mo wá yìn lógo pàtó rà mí padà lọ́wọ́ ogun ìdílé èmi là tó tún fún mi lọ́rọ̀ sọ mo wá yìn lógo. ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ bàbá ẹ jẹ́ a yìn Ọlọ́run lógo pé Olúwa ò ṣé o ẹ̀mí mímọ́ ò ṣé o ayérayé ò ṣé o ọba àwọn ọba ò ṣé o Olúwa mo dúpẹ́ pé o ti gbọ́ àdúrà mi mo dúpẹ́ pé o ti gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi Olúwa ò ṣé ẹ̀mí mímọ́ ò ṣé ayérayé ò ṣé Olúwa mo dúpẹ́ pé o ti nawọ́ agbára rẹ sínú ayé ọmọ mi gbogbo ìbànújẹ́ ọmọ mi o ti sọ dasán Olúwa ò ṣé o Olúwa ò ṣé o mo wá yìn lógo mo wá yìn lógo bàbá mo wá yìn lógo tó rà mí padà lọ́wọ́ ogun ìdílé èmi là tó tún fún mi lọ́rọ̀ sọ mo wá yìn lógo mo wá yìn lógo bàbá mo wá yìn lógo mo wá yìn lógo bàbá mo wá yìn lógo olóògbé mi padà ogun ìdílé nígbà tó tún fún mi lọ́rọ̀ sọ mo wá yìn lógo. ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ẹ jẹ́ a fọpẹ́ fún Olúwa ẹ jẹ́ a yìn lógo pé Olúwa ò ṣé ẹ̀mí mọ́ ò ṣé bí o ti gbóhùn mi lórí ọmọ mi lórí ọ̀rọ̀ ayé mi Olúwa ò ṣé Olúwa ò ṣé ẹ̀mí mímọ́ ò ṣé ayérayé ò ṣé ọba àwọn ọba ò ṣé atóbijì ò ṣé ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ẹ jẹ́ ká dúpẹ́ níbikíbi tẹ́ wà ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ ẹ bẹ̀rẹ̀ sí yìn lógo ẹ bẹ̀rẹ̀ sí yìn lógo ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ rẹ̀ kí Olúwa ò ṣé Olúwa ò ṣé Olúwa ò ṣé Olúwa ò ṣé lórí ayé mi ò ṣé mo dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí gbogbo ẹ̀ṣẹ̀ ọmọ mi ò dáríjì ẹ jẹ́ a bọ́ lọ́run sọ̀rọ̀ pé Olúwa ò ṣé Olúwa ò ṣé. Bú mi wọ́n pé òun ni ó bá já ó ti sú mi ò Ọlọ́run ṣàánú fún mi ìwọ ni mo mọ̀ mo máa lẹ́lòmíràn mọ́ má jẹ́ pẹ́ lóríta kò yé mi mọ́ má jẹ́ pẹ́ lóríta kò yé mi mọ́ má jẹ́ pẹ́ lóríta kò yé mi mọ́ aráyé ń bú mi wípé bòde ń ó bá já ó ti sú mi ò Ọlọ́run ṣàánú fún mi ìwọ ni mo mọ̀ mi ò máa lẹ́lòmíràn mọ́ má jẹ́ pẹ́ lóríta kò yé mi mọ́ o kò yé mi mọ́ má jẹ́ pẹ́ lóríta kò yé mi mọ́ aráyé ń bú mi wípé bo ni n ó bá já ó ti sú mi ò Ọlọ́run ṣàánú fún mi o ìwọ ni mo mọ̀ mi ò máa lẹ́lòmíràn rárá má jẹ́ pẹ́ lóríta kò yé mi mọ́. ẹ jẹ́ á bọ́ Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa ó ti sú mi Ọlọ́run mi ṣàánú fún mi ìwọ ni mo mọ̀ mi ò lẹ́lòmíràn mọ́ Olúwa ṣàánú fún mi má jẹ́ pẹ́ lóríta kò yé mi mọ́ lórí ọ̀rọ̀ ọmọ mi lórí ọ̀rọ̀ ayé mi Olúwa má jẹ́ pẹ́ lóríta kò yé mi mọ́ lórí ọ̀rọ̀ ìdílé mi Olúwa má jẹ́ pẹ́ lóríta kò yé mi mọ́ ẹ jẹ́ á bọ́ Ọlọ́run sọ̀rọ̀ kó aráyé ń bú mi wọ́n ń wo ibi tí wọ́n bá já lórí ọ̀rọ̀ ọmọ yìí Olúwa má jẹ́ káyé ó fi mí ṣẹ̀ sí lórí ọ̀rọ̀ ọmọ yìí mọ́ ó tó gẹ́ Olúwa ìwọ ni mo mọ̀ mi ò lẹ́lòmíràn Olúwa má jẹ́ pẹ́ lórí ìgóríta kò yé mi mọ́ Olúwa mú mi kúrò ní ìgóríta kò yé mi mọ́ mú ọmọ yìí kúrò nítorí ìgóríta kò yé mọ́ Olúwa ṣàánú fún mi bí ẹ ṣe gbàdúrà yìí lórúkọ Jésù àdúrà yìí ó jẹ́ ìtẹ́wọ́gbà
ní orúkọ bàbá, ní orúkọ ọmọ, ní orúkọ ẹ̀mí mímọ́. Àdúrà wa yóò jẹ́ ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù. A ó sì yan Ọlọ́run lógo. A ó yan Ọlọ́run lógo. Lẹ́yìn àdúrà yìí, a ó rí ìbùkún gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ má bínú sí mi pé ó pẹ́ wá díẹ̀ láàárọ̀ yìí. Ẹ má bínú, mo sọ fún yín nígbà míì pẹ̀lú pé mo máa ń fún àwọn èèyàn lọ́jọ́ pé ọjọ́ báyìí ni kẹ́ ẹ pè mí. Àti sùn ó máa ń hard díẹ̀ fún mi. Ẹ má bínú, èmi ò ní parọ́. Mo set alarm mi instead of kí n set ẹ̀ sí 6:30 because of pé ó pẹ́ kí n tó sùn. Mo ń dáhùn èèyàn kan lóhùn. Mo lọ ṣe mistake set ẹ̀ sí 6:30. 6:30 gangan tí ó yẹ kí program bẹ̀rẹ̀ ni mo set ẹ̀ sí. 6:30 tó ríǹgì náà ni mo dìde ni mo wá wò pé 6:30 6 ló yẹ kí n set ẹ̀ sí. Ẹ má bínú sí mi. Torí ẹ̀ mo máa sọ fún yín pé a little time tí mo bá ní, that's why mo máa sọ ìwọ tó bá ń lọ ilé olóògùn tó bá ń pè mí pé kí n gbàdúrà fún iná ló ń wà sórí ara ẹ̀. Torí a little time tí mo ní tó yẹ kí n fi sùn tí mi ò fi sùn tó wá lọ ilé aláwo lọ ṣògùn lẹ́yìn tí mo ti gbàdúrà tí Ọlọ́run ní kó fi ọkàn rẹ balẹ̀ òun wà náà sórí ara rẹ̀. Má pè mí. Ẹlòmíì ò kí ń mọ ìdí ara ẹ̀ lẹ́yìn náà rí láàárọ̀ yìí. Lánàá ó sọ fún yín kò sí nǹkan tí Ọlọ́run ó sọ lórí òkè àánú ìtúsílẹ̀ tí kò ní fi àmì àti àpẹẹrẹ hàn pé ẹ̀yin abiyamọ ẹ gbàdúrà lórí ọmọ yín. Ẹ gbàdúrà ní oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù keje tá a fi wọnú oṣù kẹjọ. Ẹ gbàdúrà gidigidi. Bẹ́ẹ̀ máa ń sùn ní gbogbo ọjọ́, ẹ reduce ọjọ́ tẹ́ fi ń sùn yìí. Ẹ gbàdúrà lórúkọ Jésù yóò dára fún yín. Màá kàn sáré fi nǹkan kan hàn yín. Ara àwọn nǹkan tó jẹ́ kí n pẹ́ kí n tó sùn, màá fi hàn yín. Màá fi hàn yín kẹ́ ẹ wò ó. Ẹ má bínú, ó rí bákan ṣùgbọ́n lójú àwa kò rí bákan. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Ìyá yìí ó ní ọmọ òun ẹ gbọ́ ó ní dádì àná ló bẹ̀rẹ̀ o. Ó ní ó fẹ́ lọ sí tọ́ílẹ̀tì kó lọ yàgbẹ́. Ẹ wo nǹkan tó ń yà. Ṣé gbogbo wa rí? Ṣé ẹ ti rí? Nǹkan tí ọmọbìnrin yìí, nǹkan tó ń yà, òun ni mo lè rí ní ojú afẹ́fẹ́ yìí. Tí bá sọ fún wípé ẹ̀yin abiyamọ ẹ gbàdúrà lórí ọmọ yín. Àwọn kan sọ pé àwọn fẹ́ fi ẹ̀jẹ̀ sàmì sílẹ̀. Àwọn fẹ́ ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ̀jẹ̀ làwọn fẹ́ lò. Ẹlòmíì ò mọ̀ wò pé torí pé àwọn wòlíì èké kan wà tó jẹ́ pé wọ́n ó sọ̀rọ̀. Ọlọ́run ò ní sọ̀rọ̀ fún wọn. Wọ́n mọ̀ ní Ọlọ́run sọ̀rọ̀ fún àwọn. Wọn ò jẹ́ kí àwọn èèyàn gbàgbọ́. Wọ́n sì ń sọ ìgbàgbọ́ nù. Wọ́n sì ń sọ àwọn ènìyàn dòkú. Ìyá yìí ní dádì tọmọ ẹ bá lọ sí ilé ìgbọ̀nsẹ̀ tí ó bá lókun sí ìgbọ̀nsẹ̀ báyìí ẹ̀jẹ̀ ni ó yà o. Àmọ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àdúrà yìí ni. Àmọ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọlọ́run àná ní ìjọ Monday nìkan àbí Friday nìkan ni mo fẹ́ gbàdúrà pé lórí ọmọ. Ọlọ́run làdúrà tó fẹ́ gbà lórí ọmọ ẹ ọjọ́ kan ló fẹ́ fi gbà kẹ̀. Ọjọ́ mẹ́ta ni kẹ́ ẹ fi gbà kẹ́ ẹ sì wà nínú àwẹ̀ ni. Gbogbo abiyamọ tó bá létí tó bá gbọ́. Gbogbo ọmọ tó bá létí tó bá gbọ́ tó bá gbàgbọ́. Lórúkọ Jésù Sátánì ò ní gbọmọ lọ́wọ́ wa. Sátánì ò ní gba ọmọ lọ́wọ́ wa. A ó sì ra àánú gbà. A ó ra àánú gbà. A ó rí àánú gbà. Wọ́n láwọn fẹ́ mu ẹ̀jẹ̀. Sọ fún Ọlọ́run pé Olúwa ẹ̀jẹ̀ tèmi àtọmọ mi ò ní nípìn nínú ẹ̀. Àwọn aláìgbọràn kan wà o. Torí nígbà tí náà à ń pe èrò sínú ọkọ̀, àwọn kan wà tí wọn ò gbọ́. Àwọn kan wà tán rí tí wọn kà á kún. Àwọn kan wà tán rí tán kọjá lọ. Irú wọn ìbomi lọ. Sọ fún Ọlọ́run pé Olúwa èmi àtọmọ mi àti ìdílé mi a ò ní bá ogun ayé lọ. A ò ní bá ogun ayé lọ. A ò ní bá ogun ayé lọ. Ẹlòmíì tí bá sọ pé iṣẹ́ ìránṣẹ́ mi ò tí ì bẹ̀rẹ̀, wọ́n mọ̀ wò pé kí ló ń sọ, ìgbà wo ló fẹ́ bẹ̀rẹ̀. In tí Ọlọ́run sọ fún mi ni pé rẹ̀ mi ò tí ì bẹ̀rẹ̀ o, mi ò tí ì débi tèmi àti ẹ ti jọ ládéhùn. Ò tí ì débi tá a ti jọ ládéhùn. In tó sọ fún mi ni tí èmi náà sì ń rí àmì àpẹẹrẹ.
ó ní mo ṣe sọ fún yín pé ìwọ tó bá wà lórí ohun yìí tó bá àwọn tó ń rí ẹ rí i pé kò sí tí Ọlọ́run ní ká ṣe tí kò ní fi àmì hàn wá pé àpẹẹrẹ rèé ẹ rí àpẹẹrẹ nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe o. Síbẹ̀síbẹ̀ àwọn aláìgbàgbọ́ ò sì ní gbàgbọ́ náà, wọn ò ní gbàgbọ́. Ẹ jẹ́ ká ṣí bíbélì wa torí àkókò wa. Omi tí a ní mu yìí òun ní kẹ́ ẹ gbé síwájú báyìí. Ẹ jẹ́ ká ṣí bíbélì wa nítorí àkókò wa. Ẹ ṣí bíbélì yín sí Psalm 75. Psalm 75. Láàárọ̀ iṣẹ́ tá ò ṣe pọ̀ ẹ jọ̀ọ́. Psalm 75. Ẹ máa kà á tẹ̀lé. Màá play ẹ̀ níbi nítorí àkókò wa a ò ní kà á. Màá play ẹ̀ níbi kẹ́yìn náà máa kà á tẹ̀lé. Ẹ máa kà á tẹ̀lé wa. Psalm 75. Psalm 75. Psalm 75. Sí inú omi tí a ní mu ni o. Omi tí a ní mu ni kẹ́ ẹ gbé dání, ẹ gbé sí ọwọ́ yín ni. Ẹ máa kà á sínú ẹ̀. Omi tí a ní mu ni o. O ní mò ń sọ̀rọ̀ lé lórí o. Omi tá a ní mu o ní o. Omi tí a mu. Ẹ ṣí Psalm 75. Orin Dáfídì orí 75. Ọlọ́run ìwọ ni àwa fi ọpẹ́ fún. Ìwọ ni àwa fi ọpẹ́ fún. Ìwọ ni àwa fi ọpẹ́ fún nítorí orúkọ rẹ súnmọ́ ìtòsí. Iṣẹ́ ìyanu rẹ fi hàn. Iṣẹ́ ìyanu rẹ fi hàn. Nígbà tí àkókò mi bá dé. Nígbà tí àkókò mi bá dé. Èmi ò fi òtítọ́ ṣe ìdájọ́. Èmi ò fi òtítọ́ ṣe ìdájọ́. Ayé àti gbogbo àwọn tí ń gbé inú rẹ̀ wárìrì. Ayé àti gbogbo àwọn tó ń gbé inú rẹ̀ wárìrì. Èmi yóò ru ọwọ́n rẹ̀. Èmi wí fún àwọn agbéraga pé. Ẹ má ṣe gbéraga mọ́. Àti fún àwọn ènìyàn búburú pé. Ẹ má ṣe gbé ìwo nì sókè. Ẹ má ṣe gbé ìwo yín ga. Ẹ má ṣe fi ọrùn líle sọ̀rọ̀. Ẹ má ṣe fi ọrùn líle sọ̀rọ̀. Nítorí tí ìgbẹ́kẹ̀lé kò ti ìlà oòrùn wá tàbí ní ìwọ̀ oòrùn, bẹ́ẹ̀ ni kì í ṣe láti gúúsù wá. Ṣùgbọ́n Ọlọ́run ni onídàájọ́. Ó sọ ọ̀kan kalẹ̀, ó gbé ẹlòmíràn lékè. Nítorí pé lé ọwọ́ Olúwa lé aago kan wà. Ọtí wáìnì náà sì pọ́n. Ó kún fún àdàlù. Ó sì dà jáde nínú rẹ̀. Ṣùgbọ́n gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ rẹ̀ gbogbo àwọn ènìyàn búburú ayé ni yóò fún ní àfúnmu. Ṣùgbọ́n èmi ò máa sọ títí láé. Èmi ò máa kọrin ìyìn sí Ọlọ́run Jákọ́bù. Gbogbo ìwo àwọn ènìyàn búburú lé èmi ò ké kúrò. Ṣùgbọ́n ìwo àwọn olódodo lèmi ò gbé sókè. Ògo ní fún bàbá àti fọ́mọ àti fẹ́mi mọ́ bí ó ti alákòóso. Orin Dáfídì orí 76. Ní Júdà lé a gbé mọ́ Ọlọ́run. Àmín àmín lórúkọ Jésù. Omi tí a ń gbàdúrà sí omi tí a mu ni o. O ní kẹ́ ẹ gbé sí ọwọ́ yín o. Ẹ ṣí Psalm 79. Psalm 79. Psalm 79. Psalm 79. Ẹ ṣí bíbélì sí Psalm 79. Psalm 79. Psalm 79. Ṣé gbogbo wa ti ṣí? Ẹ máa kà á tẹ̀lé. Orí 79. Ọlọ́run àwọn kèfèrí wá sí ilẹ̀ ìní rẹ. Tẹ́ḿpìlì mímọ́ rẹ ni wọ́n sọ di èérí. Wọ́n sọ Jerúsálẹ́mù di òkìtì àlàpà. Òkú àwọn ìránṣẹ́ rẹ ni wọ́n fi fún ẹyẹ ojú ọ̀run lé oúnjẹ. Ẹran ara àwọn ènìyàn mímọ́ rẹ fún ẹranko ilẹ̀. Ẹ̀jẹ̀ wọn ni wọ́n ta sílẹ̀ bí omi yí Jerúsálẹ́mù ká. Kò sì sí ẹni tí yóò gbé wọn sin. Àwádìí ẹ̀gàn sí àwọn aládùúgbò wa. Ẹlẹ́yà àti ìyọ̀sùtì sí àwọn tí ó yí wa ká yóò ti pẹ́ tó Olúwa wọ́n ò bínú títí láéláé. Owú rẹ yóò ha máa jó bí iná. Dá ìbínú rẹ sí orí àwọn kèfèrí tí kò mọ̀ àti sí orí àwọn ìjọba tí kò képe orúkọ rẹ. Nítorí tí wọ́n ti mú Jákọ́bù jẹ wọ́n sì sọ ibùjókòó rẹ̀ di ahoro. Má ṣe rántí ẹ̀ṣẹ̀ àwọn aṣáájú wa sí wa. Jẹ́ kí ìyọ́nú rẹ kí ó ṣáájú wa nísinsìnyí. Nítorí tí a rẹ̀ wá sílẹ̀ gidigidi ràn wá lọ́wọ́ Ọlọ́run ìgbàlà wa nítorí ògo orúkọ rẹ kí o sì gbà wá kí o sì wẹ ẹ̀ṣẹ̀ wa nù nítorí orúkọ rẹ. Nítorí kílẹ̀ àwọn kèfèrí yóò ṣe wípé níbo ni Ọlọ́run wọn wà. Jẹ́ kí a mọ ìgbẹ̀san ẹ̀jẹ̀ àwọn ìránṣẹ́ rẹ tí a ta sílẹ̀ lójú wa nínú àwọn kèfèrí. Jẹ́ kí ìmí ẹ̀dùn òǹdè ènì kí ó wá síwájú rẹ gẹ́gẹ́ bí títóbi agbára rẹ. Ìwọ dá àwọn tí a yàn sí pípa sílẹ̀ kí o sì san ẹ̀gàn wọn nígbà méje fún àwọn aládùúgbò wa lé àyà wọn nípa èyí tí wọ́n gàn ọ́ Olúwa. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn rẹ àti àgùntàn pápá rẹ yóò máa fi ọpẹ́ fún ọ láéláé. Àwa ó máa fi ìyìn rẹ hàn láti ìrandíran.
àmín, àmín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Psalm 83, Psalm 83, Psalm 83, Psalm 83, Psalm 83. Ẹ jẹ́ kí gbogbo wa ṣe. Orí kẹtàlélọ́gọ́rin. Má ṣe dákẹ́ Ọlọ́run, má ṣe dákẹ́ Ọlọ́run, má ṣe pa ẹnu rẹ mọ́, kí o má sì ṣe dúró jẹ́ Ọlọ́run. Ṣáà wò, àwọn ọ̀tá rẹ ń rọ́ kẹ̀kẹ́, àwọn tí ó kórìíra rẹ ti gbé orí sókè, wọ́n ti gbìmọ̀ àrékérekè sí àwọn ènìyàn rẹ, wọ́n sì ti gbèrò sí àwọn ẹni ìkọ̀kọ̀ rẹ, wọ́n ti wí pé ẹ jẹ́ kí a ké wọn kúrò láti má wà ní orílẹ̀-èdè, kí orúkọ Ísírẹ́lì kí ó má ṣe sí ní ìrántí mọ́, nítorí tí wọ́n ti gbìmọ̀ pọ̀ ṣọ̀kan, wọ́n sì dìmọ̀lù sí ọ. Àgọ́ Édómù àti ti àwọn ọmọ Ísímáélì, ti Móábù àti àwọn ọmọ Ágárì, Gébálì àti Ámónì àti Amálẹ́kì, àwọn ará Fílístíà pẹ̀lú àwọn ará Tírè, Aṣúrì pẹ̀lú dàpọ̀ mọ́ wọn, wọ́n ran àwọn ọmọ Lótì lọ́wọ́. Ṣé wọ́n bí o ti ṣe àwọn ará Mídíánì, bíi Sísérà, bíi Jábínì, bíi odò Kíṣónì, ẹni tí ó ṣègbé ní Éńdórì, wọ́n di àtàn fún ilẹ̀, ṣe àwọn ọlọ́lá wọn bíi Órébù àti bíi Ṣébù, àní gbogbo àwọn ọmọ aládé wọn bíi Ṣébà àti Sálmónà, àwọn tí ó wí pé ẹ jẹ́ kí a gba ibùgbé Ọlọ́run wọn ní fún ara wa ní ìní. Ọlọ́run mi, ṣe wọ́n bí àjà, bí àkékù koríko níwájú afẹ́fẹ́, bí iná tí í jó gbogbo igbó, àti bí ọwọ́ iná tí í mú òkè ńlá gbiná. Bẹ́ẹ̀ ni kí o fi ẹ̀fúùfù rẹ ṣe inúnibíni sí wọn, kí o sì fi ìjì rẹ dẹ́rù bà wọ́n, fi ìtìjú kún wọn ní ojú, kí wọ́n ó lè máa ṣe àfẹ́rí orúkọ rẹ Olúwa, kí wọn kí ó dààmú, kí a sì pọ́n wọn lójú láéláé nítòótọ́, kí a dójú tì wọ́n, kí wọn kí ó sì ṣègbé, kí àwọn ènìyàn kí ó lè mọ̀ pé ìwọ orúkọ ẹnìkan ṣoṣo tí jẹ́ Jèhófà, ìwọ ni ọ̀gá ògo lórí ayé gbogbo. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mọ́, yóò tó alákọ̀ọ́ṣe ó ń bẹ nísinsìnyí bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí Psalm 82, Psalm 82, Psalm 82, Psalm 82, Psalm 82. Orin Dáfídì orí kejìlélọ́gọ́rin. Ọlọ́run dúró nínú ìjọ alágbára, ó ṣe ìdájọ́ nínú àwọn ọlọ́run. Ẹ̀yin ò ti ṣe ìdájọ́ àìṣòótọ́ pẹ́ tó, tí ẹ ó sì máa ṣe ojúṣàájú àwọn ènìyàn búburú, ṣe ìdájọ́ tálákà àti ti aláìní baba, ṣe òtítọ́ sí àwọn olùpọ́njú àti aláìní, gba tálákà àti aláìní, yọ wọ́n ní ọwọ́ àwọn ènìyàn búburú, wọn kò mọ̀, bẹ́ẹ̀ ni wọn kò fẹ́ kí òye kí ó yé wọn, wọ́n rìn ní òkùnkùn, gbogbo ìpìlẹ̀ ayé yẹ̀ ní ipò wọn. Èmi ti wí pé Ọlọ́run lé ẹ̀yin, àwọn ọmọ ọ̀gá ògo sì ní gbogbo yín, ṣùgbọ́n ẹ̀yin ó kú bí ènìyàn, ẹ ó sì ṣubú bí ọ̀kan nínú àwọn ọmọ aládé. Ọlọ́run dìde, ṣe ìdájọ́ ayé, nítorí ìwọ ni yóò ní orílẹ̀-èdè gbogbo. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mọ́, yóò tó alákọ̀ọ́ṣe ó ń bẹ nísinsìnyí bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí Psalm 91, Psalm 91, Psalm 91, Psalm 91, Psalm 91, Psalm 91. Orin Dáfídì orí kọkànléláàádọ́rùn. Ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ò wí fún Olúwa pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀ lé, nítòótọ́ òun ó gbà wọ́n nínú ìkẹ́kọ̀ọ́ àwọn pẹ́yẹpẹ́yẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ rẹ̀ bò mí, abẹ́ ìyapa rẹ̀ ni èmi ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe àtìsà àti àpáta mi. Èmi kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn, tàbí fún ìparun tí ń rìn ní ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ wa àti ẹgbàárùn ní apá ọ̀tún wa, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ wa. Kìkì ojú wa ni àwa ó fi rí, tí a ó sì máa fi wo èrè àwọn èèyàn búburú. Nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi, ìwọ ti fi ọ̀gá ògo ṣe ibùgbé rẹ.
búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùn karùn kì yóò súnmọ́ ilé rẹ, nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí mi láti pa wá mọ́ ní ọ̀nà wa gbogbo. a ó gbé wa sókè lé ọwọ́ wọn kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gún òkúta, ìwọ ó kọjá lórí kìnìún àti paramọ́lẹ̀, ẹgbọrọ kìnìún àti ejò ńlá ni ìwọ ó fi ẹsẹ̀ wa tẹ̀ mọ́lẹ̀, nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí wa, nítorí náà ni àwa ó ṣe gbà á, àwa ó gbé lékè nítorí tí ó mọ orúkọ wa, òun ó pe orúkọ wa, àwa ó sì dá a lóhùn, òun ó pẹ̀lú wa nínú ìpọ́njú, òun ó gbà wá, òun ó sì bu ọlá fún wa, ẹ̀mí gígùn òun ó fi tẹ́ wa lọ́rùn, òun ó sì fi ìgbàlà rẹ̀ hàn wá. Ògo ní fún abá tí fọmọ àti fẹ́ mọ́ pétọ́ alákọ̀ọ́ṣe ó ń bẹ nísìnyí bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo ayé àìnípẹ̀kun àmín. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí Psalm 94. Orin Dáfídì orí 54. Olúwa Ọlọ́run ẹ̀san, Ọlọ́run ẹ̀san fi ara rẹ̀ hàn, fi ara rẹ̀ sókè ìwọ onídàájọ́ ayé, sọ ẹ̀san fún àwọn agbéraga. Olúwa yóò ti pẹ́ tó tí àwọn ènìyàn búburú yóò fi máa lérí, wọn ó ti máa da ọ̀rọ̀ nù tí wọn ó máa sọ ohun líle pẹ́ tó, tí gbogbo oníṣẹ́ ẹ̀ṣẹ̀ yóò fi ara wọn lérí. Olúwa wọ́n fọ́ àwọn ènìyàn rẹ tútù, wọ́n sì yọ àwọn ènìyàn ìní rẹ lẹ́nu, wọ́n pa àwọn opó àti àlejò, wọ́n sì pa àwọn ọmọ aláìní baba. Olúwa kì yóò rí bẹ́ẹ̀ ni Ọlọ́run Jákọ́bù kì yóò kà á sí, kí òye yín ẹ̀yin òpè nínú àwọn ènìyàn àti ẹ̀yin aṣiwèrè. Nígbà wo ni ẹ̀yin ó gbọ́n? Ẹni tí ó gbé etí ó lè ṣe aláìgbọ́bí, ẹni tí ó dá ojú ó wà lè ṣe aláìríran, ẹni tí ń na àwọn orílẹ̀-èdè ó wà lè ṣe aláìṣe olùtọ́. Òun ni ẹni tí ń kọ́ ènìyàn ní ìmọ̀. Olúwa mọ èrò inú ènìyàn pé asán ni wọ́n. Ìbùkún ni fún ènìyàn náà ẹni tí ìwọ sì kọ́ láti inú òfin rẹ wá, kí ìwọ kí ó lè fún ní ìsinmi kúrò ní ọjọ́ ibi, títí a ó fi wá ihò sílẹ̀ fún ènìyàn búburú. Nítorí pé Olúwa kì yóò sá àwọn ènìyàn rẹ̀ tì, bẹ́ẹ̀ ni kì yóò kọ̀ àwọn ènìyàn rẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n ìdájọ́ yóò padà sí òdodo, gbogbo ọlọ́kàn dídúró ni yóò sì máa tọ̀ ọ́ lẹ́yìn. Ta ni yóò dìde sí àwọn olùṣe búburú fún mi, tàbí ta ni yóò sì dìde sí àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ fún mi? Bí kò ṣe bí Olúwa ti ṣe olùrànlọ́wọ́ mi, ọkàn mi fẹ́rẹ̀ jókòó ní ìdákẹ́. Nígbà tí mo wí pé ẹsẹ̀ mi yọ́, Olúwa àánú rẹ̀ dì mí nínú ọ̀pọ̀lọpọ̀ ìbìnújẹ́ mi. Ìtùnú rẹ̀ ló mú inú mi dùn. Ìtẹ́ rẹ̀ lè bá ọ kẹ́gbẹ́ pọ̀, tí ó fi òfin dìmọ̀ lu ìwà ìkà. Wọ́n kó ara wọn jọ pọ̀ sí ọkọ̀ olódodo, wọ́n sì dá ẹ̀jẹ̀ aláìṣẹ̀ lẹ́bi. Ṣùgbọ́n ìwọ Olúwa ni ààbò mi, Ọlọ́run mi sì dé àpáta ààbò mi. Òun ó sì mú ẹ̀ṣẹ̀ wọn bọ́ sí orí ara wọn, yóò sì ké wọn kúrò nínú ìwà búburú wọn. Olúwa Ọlọ́run wọn kì yóò ké wọn kúrò. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run, ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Olúwa Ọlọ́run ayérayé, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ nípa àti agbára, gbígbé ọ̀gá ayọ̀ ológo. Bàbá gba ọpẹ́ wa, ẹ̀mí mímọ́ òde ọ̀run ó yá gba ìyìn wa. Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ìwọ nìkan ni lánàá, ìwọ náà ni lónìí, ìwọ náà ni títí láéláé àti láéláé. Bàbá gbé ọ̀gá ayọ̀ ológo wa gba ọpẹ́ wa, ẹ̀mí mímọ́ òde ọ̀run gba ìyìn wa. Omi tí ẹnìkọ̀ọ̀kan gbé dání gẹ́gẹ́ bó ṣe darí wa pé ìwọ lọ́ba tí pabidà tí sọ bidire, olóyè omi padà ó sọ di ẹ̀jẹ̀. Nítorí pé àwọn kan bẹ wọn láwọn fẹ́ ṣèdájọ́ ọmọ. Èmi sì sọ pé ní orúkọ bàbá tó rán mi níṣẹ́, ní orúkọ ọmọ tó rán mi níṣẹ́, ní orúkọ ẹ̀mí mímọ́, gbogbo ẹnikẹ́ni tó lóun ó gba ẹ̀san lára ọmọ, gbogbo ẹnikẹ́ni tó ní ẹ̀jẹ̀ ọmọ lòun fẹ́ lò, gbogbo ẹnikẹ́ni tó ní ẹ̀jẹ̀ ọmọ làwọn fẹ́ ta sílẹ̀. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, mo dúró sórí ilẹ̀ àpáta ayérayé, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Mo kí ahọ́n mi bọnú bọ́ ẹ̀jẹ̀ Jésù, mo sọ̀rọ̀ àṣẹ jáde. Gbogbo ìwọ tó gbé omi dání dípò ẹ̀jẹ̀ ọmọ rẹ, a fi omi ìra ẹ̀jẹ̀ ọmọ rẹ padà. Gbogbo ẹnikẹ́ni tó ní ẹ̀jẹ̀ ọmọ rẹ ó kalẹ̀, gbogbo ẹnikẹ́ni tó lóun ó fi ọmọ rẹ ṣètùtù, bó sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè,
ọ̀run kó gbẹ̀san lára wọn. Bó ṣe sọ nínú ìwé mímọ́ rẹ̀, ó ní ó gbẹ̀san lára wọn, ó ní ó ké ìran tí wọn kúrò. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, gbogbo ẹnikẹ́ni tó lóun ó gbẹ̀san lórí ọmọ rẹ̀, gbogbo ẹnikẹ́ni tó lóun ò ní jẹ́ kó láyọ̀ lórí ọmọ rẹ̀, lónìí lórúkọ Jésù, omi yìí yí padà, ó di ẹ̀jẹ̀ tí wọ́n fẹ́ gbà. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, bí omi yóò ṣe kan ilẹ̀, ẹ̀jẹ̀ wọn kó rọ́pò, ẹ̀jẹ̀ wọn kó rọ́pò, ẹ̀jẹ̀ ọmọ wọn kó rọ́pò, ẹ̀jẹ̀ ìdílé wọn kó rọ́pò. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, gbogbo ẹnikẹ́ni tó ní ọmọ rẹ̀ ní ikú kàn, gbogbo ẹnikẹ́ni tó ní ọmọ rẹ̀ ní àìsàn kàn, gbogbo ẹnikẹ́ni tó ní ọmọ rẹ̀ ní idà ìdájọ́ kàn, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, gbogbo ẹnikẹ́ni tó sọ pé inú ìdílé wa sẹ́, nínú àwọn ọmọ wa ló ń ti fẹ́ rúbọ, èmi sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, a ké ìrántí wọn kúrò, a ké ìrántí wọn kúrò, ẹ̀jẹ̀ wọn kanlẹ̀ lónìí o. Bí omi yóò ṣe kanlẹ̀, ẹ̀jẹ̀ wọn kó bẹ̀rẹ̀ sí kanlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Bí omi yóò ṣe kanlẹ̀, ẹ̀jẹ̀ wọn kó bẹ̀rẹ̀ sí kanlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Bí omi yóò ṣe kanlẹ̀, ẹ̀jẹ̀ wọn kó bẹ̀rẹ̀ sí pa ilẹ̀ láró. Bí ilé yóò ṣe fa omi yìí mu lónìí lórúkọ Jésù, gbogbo ẹnikẹ́ni tó roko ibi sí ọ, gbogbo ẹnikẹ́ni tó roko ibi sí ọmọ rẹ, ẹ̀jẹ̀ wọn kó máa wọlẹ̀ lọ, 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 nítorí pé a ti kọ̀wé rẹ̀ pé búburú kan kò ní ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùn kárùn kò ní wọ inú ilé wa. Gbogbo ẹnikẹ́ni tó bá ní òun ó fi àrùn gbọmọ lọ́wọ́ rẹ̀, gbogbo ẹnikẹ́ni tó lóun ó fi àrùn gbà ọ́ lọ́wọ́ àwọn òbí rẹ̀, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ wọn kó máa wọlẹ̀ lọ. Ìbá wà lábẹ́ ohùn yìí, torí mo mọ̀ pé àwọn kan wà táwọn náà pàdé lónìí. Mo sì sọ pé gẹ́gẹ́ bí iná ṣe pàdé afẹ́fẹ́ tí máa ń ràn, mo sọra mi di náà ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn lónìí lórúkọ Jésù. Ibikíbi tí wọ́n wà, afẹ́fẹ́ tí ń fẹ́ níbẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní wọn lára, afẹ́fẹ́ tí ń fẹ́ níbẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní wọn lára, afẹ́fẹ́ tó ń fẹ́ níbẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní wọn lára, afẹ́fẹ́ náà kó bẹ̀rẹ̀ sí gbòdì lára wọn. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, ọba tó pọ̀ ní ipá àti agbára, nítorí pé ìmọ́lẹ̀ bá dé òkùnkùn paradà. Gbogbo ẹ̀mí òkùnkùn tó lòun ò ní jẹ́ kó rí àdúrà yìí lórúkọ Jésù, tó lòun ò ní jẹ́ kó rí gbà, ilẹ̀ kó lanu kó gbé wọn mì. Bí omi yóò ṣe kanlẹ̀ lónìí, ẹ̀jẹ̀ wọn kó kanlẹ̀, àṣẹ ọ̀run ti gùn ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Ògo ni fún Olódùmarè, ògo ni fún Olódùmarè. Olúwa Ọlọ́run ayérayé, ẹ jẹ́ ká gbé omi kejì, ẹ gbé omi yìí sílẹ̀. Lẹ́yìn tí a bá ti parí àdúrà, omi ẹ lọ dà á sí ilẹ̀ ẹlẹ̀ ni o, ilẹ̀ ẹlẹ̀ lẹ́ lọ da omi yìí sí o, ilẹ̀ ẹlẹ̀ lẹ́ lọ da omi yìí sí o. Lẹ́yìn tí a bá ti parí àdúrà yìí, omi ẹ lọ dà sí ilẹ̀ ẹlẹ̀, ilẹ̀ ẹlẹ̀ lẹ máa lọ dà sí o. Ẹ má mú o, ẹ má mú o, ẹ má mú o. Ìgbọràn ṣàjẹbọ, má pè mí lẹ́yìn àdúrà pé ẹ dáàdì mo sì omi tẹ́ ẹ sọ mi ò mọ bẹ́ẹ̀ ṣe ní ká ṣe o. Nǹkan tèmi kì í fẹ́ gbọ́ nìyẹn o. Omi tẹ́ ẹ sọ mi ò mọ bẹ́ẹ̀ ṣe ní ká ṣe o. Ẹ má pè mí lẹ́yìn àdúrà o. Ẹ má mú o, omi yìí ẹ lọ dà á lẹ̀ ni o. Ẹ má mú o, ẹ lọ dà á sílẹ̀ ni o. Ẹ gbé omi kejì, ẹ gbé omi kejì, ẹ gbé jáde, ẹ gbé omi kejì, ẹ gbé jáde. Gbogbo àwọn tó máa ń pè mí ẹjọ́ sáà mi ò mọ bẹ́ẹ̀ ṣe ní ká ṣe omi yìí ni. Bí ìgbà tó jẹ́ pé wọ́n wá ṣeré, wọn ò mọ nǹkan tí wọ́n wá ṣe, wọ́n rò pé bóyá eré ni nǹkan tá à ń ṣe. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kò ní ṣaláì mọ́ fi àmì hàn. Ó fi hàn mí, ó ní àwọn kan sọ pé àwọn fẹ́ ta ẹ̀jẹ̀ sílẹ̀ sẹ́, àwọn fẹ́ fi ẹ̀jẹ̀ ọmọ rúbọ. Ẹ sì wo nǹkan tó ṣẹlẹ̀ ní àná. Kéèyàn lọ sí tọ́ílẹ̀tì pé òun fẹ́ tọ́ílẹ̀tì, kọ́ ọmọ sì máa ya irú eléyìí jáde lára. Ǹjẹ́ ọkàn òbí rẹ̀ ó balẹ̀? Ǹjẹ́ ọkàn òbí rẹ̀ ó balẹ̀? Ó ní mo ṣe sọ fún wa pé gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ ohùn yìí, ẹ jẹ́ ké pe Ọlọ́run ní àkókò yìí. Ẹ ké pe Ọlọ́run ní àkókò yìí o. Ẹ ké pe Ọlọ́run ní àkókò yìí o. Ẹ ké pe Ọlọ́run ní àkókò yìí o. Pé àkókò tí a wà yìí kì í ṣe àkókò tí a lè ṣeré o. Kì í ṣe àkókò eré níwájú Ọlọ́run o. Ẹ gbé omi mímu yìí, ẹ gbé síta. Ẹ gbé omi mímu yìí, ẹ gbé síta. Omi kejì yẹn mímu ni, ẹ gbé síta. Ẹ gbé omi kejì mímu ni, ẹ gbé síta. Lórúkọ Jésù, ìṣẹ̀dá ọmọ wa, ìṣẹ̀dá wa kò ní gba ìbọ̀dè. Ní orúkọ Baba, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́, ìṣẹ̀dá wa, ìṣẹ̀dá ọmọ wa kò ní gba ìbọ̀dè. Ẹ gbé omi síta,
ẹ gbé síta, ẹ gbé síta, ẹ gbé síta. Ẹ ṣí bíbélì yín, ẹ ṣí bíbélì yín. Nǹkan tí Ọlọ́run fẹ́ ká ṣe òun ni à ń ṣe yìí. Ẹ ṣí bíbélì yín sí Psalm, ẹ ṣí bíbélì yín sí Psalm 102, Psalm 102, Psalm 102, Psalm 102. Ẹ gbé omi yín yìí dání. Ẹ ṣí bíbélì yín Psalm 102, Psalm 102, Psalm 102, Psalm 102, Psalm 102. Orin Dáfídì orí 22. Gbọ́ àdúrà mi Olúwa, kí o sì jẹ́ kí igbe mi kí ó wá sọ́dọ̀ rẹ. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lára mi ní ọjọ́ tí èmi wà nínú ìpọ́njú. Ní ọjọ́ tí èmi wà nínú ìpọ́njú, dẹ etí rẹ sí mi. Dẹ etí rẹ sí mi. Ní ọjọ́ tí mo bá pè, dá mi lóhùn lọ́gán. Nítorí tí ọjọ́ mi run bí èéfín, egungun mi sì jóná bí àrò, àyà mi lù, ó sì rọ bí koríko. Tó bẹ́ẹ̀ tí mo gbàgbé láti jẹ oúnjẹ mi. Nítorí ohun ìkérora mi, egungun mi lẹ̀ mọ́ ẹran ara mi. Èmi dàbí ẹyẹ òfú ní ìjù. Èmi dàbí òwìwí ibi ahoro. Èmi dàbí ológòṣè kan ní orí ilé. Àwọn ọ̀tá mi ń gàn mí ní ọjọ́ gbogbo. Àti àwọn tí ń ṣe ìkanra sí mi. Èmi ṣáà jẹ eérú bí oúnjẹ. Èmi sì dá ohun mímu mi pọ̀ pẹ̀lú omijé. Nítorí ìkánú àti ìbínú rẹ. Nítorí ìwọ ti gbé mi sókè, ọjọ́ mi dàbí òjìji tí ó ń fà sẹ́yìn, èmi sì ń rọ bí koríko. Ṣùgbọ́n ìwọ Olúwa ni yóò dúró láéláé, àti ìrántí rẹ láti ìran dé ìran. Ìwọ ó ṣàánú fún Síónì, nítorí ìgbà àti ṣe ojú rere sí i, nítòótọ́ àkókò náà dé. Nítorí tí àwọn ìránṣẹ́ rẹ ṣe inú dídùn sí òkúta rẹ, wọ́n sì káàánú erùpẹ̀ ilẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn kèfèrí yóò máa bẹ̀rù orúkọ Olúwa, àti gbogbo ọba ayé yóò máa bẹ̀rù ògo rẹ̀. Nígbà tí Olúwa yóò gbé Síónì, yóò farahàn nínú ògo rẹ̀, yóò júbà àdúrà àwọn aláìní, kì yóò sì gan àdúrà wọn. Èyí ni a ó kọ fún ìran tí ń bọ̀, àti àwọn ènìyàn tí a ó dá yóò máa yin Olúwa. Nítorí tí ó wo ilẹ̀ láti òkè ibi mímọ́ rẹ̀ wá, láti ọ̀run wá ni Olúwa bojú wo ayé, láti gbọ́ ìrora ará túbú, àti láti tú àwọn tí a yàn sí ikú sílẹ̀, láti sọ orúkọ Olúwa ní sílẹ̀, láti sọ orúkọ wọn ní Jerúsálẹ́mù, nígbà tí a kó àwọn ènìyàn jọpọ̀ àti àwọn ìjọba láti máa sin Olúwa. Ó rẹ agbára mi sílẹ̀ ní ọ̀nà, ó mú ọjọ́ mi kúrú. Èmi sì wí pé, Ọlọ́run mi, má ṣe mú mi kúrò ní agbedeméjì ọjọ́ mi, láti ìran dé ọdún rẹ. Láti ìgbà àtijọ́ ni ìwọ ti fi ìpínlẹ̀ ayé sọlẹ̀, ọ̀run sì ní iṣẹ́ ọwọ́ rẹ̀. Wọ́n ó ṣègbé, ṣùgbọ́n ìwọ yóò dúró. Nítòótọ́ gbogbo wọn ni yóò di ogbó bí aṣọ. Bí ẹ̀wù ni ìwọ ó pààrọ̀ wọn, wọ́n ó sì pààrọ̀. Ṣùgbọ́n bákan náà ni ìwọ, ọdún rẹ kò ní òpin. Àwọn ọmọ ìránṣẹ́ rẹ yóò dúró pẹ́. A ó sì fi ẹsẹ̀ irú ọmọ wọn múlẹ̀ níwájú rẹ. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó tó alákọ̀ọ́ṣe òun bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí nígbà gbogbo yí ayé àìnípẹ̀kun. Àmín. Ní orúkọ Jésù a ó fi ẹsẹ̀ yín múlẹ̀. Ní orúkọ Jésù a ó fi ẹsẹ̀ àwọn ọmọ wa múlẹ̀. Lórúkọ Jésù àwọn ọmọ wa yóò dúró pẹ́ títí láé àti láéláé. Àmín. Ẹ já sí Bíbélì wa sí Psalm 106, Psalm 106, Psalm 106. Orí kẹrìndínláàádọ́fà. Ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ìyìn fún Olúwa. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ta ni ó lè sọ̀rọ̀ iṣẹ́ agbára Olúwa? Ta ni ó lè fi gbogbo ìyìn rẹ̀ hàn? Ìbùkún ni fún àwọn tí ń pa ìdájọ́ mọ́, àti ẹni tí ń ṣe òdodo ní ìgbà gbogbo. Fi ojú rere tí ìwọ ní sí àwọn ènìyàn rẹ ṣe ìrántí mi. Fi ìgbàlà rẹ bẹ̀ mí wò. Kí èmi kí ó lè máa rí ire àwọn àyànfẹ́ rẹ. Kí èmi kí ó lè yọ̀ nínú ayọ̀ orílẹ̀-èdè rẹ. Kí èmi kí ó lè máa ṣògo pẹ̀lú àwọn ènìyàn ní ilẹ̀ ní rẹ. Pẹ̀lú àwọn bàbá wa, àwa ti dẹ́ṣẹ̀, àwa ti ṣe búburú. Iṣẹ́ ìyanu rẹ kò yé àwọn bàbá wa ní Íjíbítì. Ọkàn rántí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, ṣùgbọ́n wọ́n ṣọ̀tẹ̀ sí ọ níbi òkun.
níbi òkun pupa ṣùgbọ́n ó gbà wọ́n là nítorí orúkọ rẹ̀ kí ó lè mú agbára rẹ̀ ńlá di mímọ́. ó bá òkun pupa wí pẹ̀lú ó sì gbẹ, bẹ́ẹ̀ ni ó sì wọ́n la ibú já bí aginjù. ó sì gbà wọ́n là lé ọwọ́ ẹni tí ó kórìíra wọn, ó sì rà wọ́n padà lé ọwọ́ ọ̀tá rẹ̀. omi sì bo àwọn ọ̀tá wọn, wọn kò sì kú. nígbà náà ni wọ́n gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, wọ́n sì kọrin ìyìn rẹ̀. wọn kò pẹ́ gbàgbé iṣẹ́ rẹ̀, wọn kò sì dúró de ìmọ̀ rẹ̀. wọ́n sì ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ lé aginjù, wọ́n sì dán Ọlọ́run wò nínú aṣálẹ̀. ó sì fi ìfẹ́ wọn fún wọn, ṣùgbọ́n ó rán rírù sí ọkàn wọn. wọ́n ṣe ìlara Mósè pẹ̀lú ní ibùdó, àti Árónì ẹni mímọ́ Olúwa. ilẹ̀ ńlá, ó sì gbé Dátánì mì, ó sì bo ẹgbẹ́ Ábíráhámù mọ́lẹ̀. iná sì ràn lé ẹ̀gbẹ́ wọn. ọ̀wọ́ iná náà jó àwọn ènìyàn búburú. wọ́n ṣe ẹgbọrọ màálù ní Érébù, wọ́n sì foríbalẹ̀ fún ère dídá. báyìí ni wọ́n pa ògo wọn dà sí àwòrán màálù tí ń jẹ koríko. wọ́n gbàgbé Ọlọ́run olùgbàlà wọn, tí ó ti ṣe ohun ńlá ní ilẹ̀ Íjíbítì, iṣẹ́ ìyanu ní ilẹ̀ Hámù, àti ohun ẹ̀rù lẹ́bàá òkun pupa. nítorí náà ni ó ṣe wípé òun òórùn wọn, ìbá má ṣe pé Mósè àyànfẹ́ rẹ̀ dúró níwájú rẹ̀ ní ojú ẹ̀yà náà láti yí ìbínú rẹ̀ padà kí ó má bàa run wọn. nítòótọ́ wọn kò ka ilẹ̀ dídára nì sí, wọn kò gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, ṣùgbọ́n wọ́n ń kùn nínú àgọ́ wọn kò sì fetí sí ohùn Olúwa. nítorí náà ni ó ṣe gbé ọwọ́ rẹ̀ sókè sí wọn láti bì wọ́n ṣubú ní aginjù, láti bi irú ọmọ wọn ṣubú pẹ̀lú láàrin àwọn orílẹ̀-èdè, àti láti fọ́n wọn káàkiri ní ilẹ̀ wọn. wọ́n dà ara wọn pọ̀ pẹ̀lú Báálì Péórù, wọ́n sì jẹ ẹbọ òkú. báyìí ni wọ́n fi iṣẹ́ wọn mú bínú, àrùn ńlá sì fò sí àárín wọn. nígbà náà ni Fínéásì dìde dúró, ó sì ṣe ìdájọ́. bẹ́ẹ̀ ni àrùn ńlá náà sì dá. àsìkò èyí náà sì fún wọn ní òdodo láti ìran títí láé. wọ́n sì bí nínú pẹ̀lú níbi omi ìjà. bẹ́ẹ̀ ni ó burú fún Mósè nítorí tí wọ́n mú ẹ̀mí rẹ̀ bínú. bẹ́ẹ̀ ni ó fi ẹnu rẹ̀ sọ̀rọ̀ àìyẹ. ọkùnrin àwọn orílẹ̀-èdè náà ní ti ẹni tí Olúwa pàṣẹ fún wọn. ṣùgbọ́n wọ́n dà ara wọn pọ̀ mọ́ àwọn kèfèrí, wọ́n sì kọ̀ iṣẹ́ wọn, wọ́n sì sin ère wọn tí ó di ìkẹkùn fún wọn. nítòótọ́ wọ́n fi ọmọkùnrin wọn àti ọmọbìnrin wọn rúbọ sí òrìṣà, wọ́n sì ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, àwọn ọmọkùnrin wọn àti àwọn ọmọbìnrin wọn tí wọ́n fi rúbọ sí ère Kénáánì. ilẹ̀ náà sì di àìmọ́ fún ẹ̀jẹ̀, wọ́n sì fi iṣẹ́ ara wọn sọ ara wọn di aláìmọ́, wọ́n sì ṣe panṣágà lọ pẹ̀lú iṣẹ́ wọn. nítorí náà ni ìbínú Olúwa ṣe ràn sí àwọn ènìyàn rẹ̀, ó sì kórìíra àwọn ènìyàn ní rẹ̀, ó sì fi wọ́n lé àwọn kèfèrí lọ́wọ́, àwọn tí ó kórìíra wọn sì ṣe olórí wọn. àwọn ọ̀tá wọn sì ní wọn lára, wọ́n sì mú wọn sìn lábẹ́ ọwọ́ wọn. ìgbà púpọ̀ ni ó gbà wọ́n síbẹ̀, wọ́n fi ìmọ̀ wọn mú bínú, a sì rẹ̀ wọ́n sílẹ̀ nítorí ẹ̀ṣẹ̀ wọn. ṣùgbọ́n nínú ìpọ́njú ó kíyèsí wọn nígbà tí ó gbọ́ ẹkún wọn, ó sì rántí májẹ̀mú rẹ̀ fún wọn, ó sì yí ọkàn padà gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, ó sì mú wọn rí àánú lójú gbogbo àwọn tí ó kó wọn ní ìgbèkùn. Olúwa Ọlọ́run wa, gbà wá, kí o sì ṣàwájọ kúrò láàrin àwọn kèfèrí, láti máa fi ọpẹ́ fún orúkọ mímọ́ rẹ̀, àti láti máa ṣògo nínú ìyìn rẹ̀. olùbùkún ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì láti ayérayé, kí gbogbo ènìyàn kí ó sì máa wípé àmín. ẹ fi ìyìn fún Olúwa. ògo ní fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti alákọ̀ọ́ṣe ó ń bẹ nísinsìnyí bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun àmín. ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Psalm 108. Psalm 108. Psalm 108. Dáfídì orí kejìdínláàádọ́fà. Ọlọ́run ọkàn mi ti múra, èmi ó máa kọrin sí, èmi ó sì máa fi ògo rẹ kọrin yìí. Jí ohun èlò orin mímọ́ àti dùrù, èmi tìkára mi yóò sì jí ní kùtùkùtù. èmi ó máa yìn Olúwa nínú àwọn ènìyàn, èmi ó máa kọrin sí ọ nínú àwọn orílẹ̀-èdè, nítorí tí àánú rẹ tóbi ju ọ̀run lọ, àti òtítọ́ rẹ títí dé àwọ̀ sánmọ̀. bí ara rẹ ga Ọlọ́run
nítorí àwọn ọ̀run àti ògo rẹ lórí gbogbo ayé, kí a lè gba àwọn olùfẹ́ rẹ là. Fi ọwọ́ ọ̀tún rẹ ṣe ìgbàlà, kí o sì dá mi lóhùn. Ọlọ́run ti sọ nínú ìwà mímọ́ rẹ̀ pé èmi ó yọ̀, èmi ó sì pín Sékémù, èmi ó sì wọn àfonífojì Sókótì, tí èmi ní Gíleádì, tí èmi ní Mánásì, Éfrémù pẹ̀lú ní agbára orí mi, Júdà ni òun ní òfin mi, Móábù ní ìkòkò ìwásẹ̀ mi, lórí Édómù ni èmi ó bọ́ bàtà mi sí, lórí Fílístíà ni èmi ó hó ìhó ayọ̀. Ta ni yóò mú mi wá sínú ìlú olódì? Ta ni yóò sìn mí lọ sí Édómù? Ìwọ Ọlọ́run akọ́, ẹni tí ó ti sáwàtì, Ọlọ́run, ìwọ kì yóò sì bá àwọn ogun wa jáde lọ. Fún wa ní ìrànlọ́wọ́ nínú ìpọ́njú, nítorí asán ni ìrànlọ́wọ́ ènìyàn. Nípasẹ̀ Ọlọ́run ni àwa ó ṣe akin, nítorí òun ni yóò tẹ àwọn ọ̀tá wa mọ́lẹ̀. Ògo ni fún abá tí fọ́ máa ti fẹ́ mọ́, lójú alákọ̀ọ́ṣe òun bẹ́ẹ̀ dísì bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wá sí Psalm 118. Psalm 118, 118, Psalm 118, Psalm 118, Psalm 118, Psalm 118. Orin Dáfídì orí kejìdínlọ́gọ́fà. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú ẹ̀ dúró láéláé. Jẹ́ kí Ísírẹ́lì kí ó wí nísinsìnyí pé àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí ará ilé Áárónì kó wí nísinsìnyí pé àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí àwọn tí ó bẹ̀rù Olúwa kí ó wí nísinsìnyí pé àánú rẹ̀ dúró láéláé. Mo ké pe Olúwa nínú ìpọ́njú, Olúwa sì dá mi lóhùn níbi ààyè ńlá. Olúwa ń bẹ fún mi, èmi kì yóò bẹ̀rù. Kí ni ènìyàn lè ṣe sí mi o? Olúwa ń bẹ fún mi pẹ̀lú àwọn tó ràn mí lọ́wọ́. Nítorí náà ni èmi ó ṣe rí ìfẹ́ mi lórí àwọn tó kórìíra mi. Ó yá láti gbẹ́kẹ̀lé Olúwa ju àti gbẹ́kẹ̀lé ènìyàn lọ. Ó yá láti gbẹ́kẹ̀lé Olúwa ju àti gbẹ́kẹ̀lé àwọn ọmọ aládé lọ. Gbogbo àwọn orílẹ̀-èdè yí mi káàkiri, ṣùgbọ́n ní orúkọ Olúwa a ó pa wọ́n run. Wọ́n yí mi káàkiri, nítòótọ́ wọ́n yí mi káàkiri, ṣùgbọ́n ní orúkọ Olúwa èmi ó pa wọ́n run. Wọ́n yí mi káàkiri, a sì pa wọ́n bí iná ẹ̀gún. Ní orúkọ Olúwa èmi yóò pa wọ́n run. Wọ́n tì mí gidigidi kí èmi kó lè ṣubú, ṣùgbọ́n Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ní agbára àti orí mi, ó sì di ìgbàlà mi. Ìró ayọ̀ àti ìgbàlà ń bẹ nínú àgọ́ àwọn olódodo. Ọwọ́ ọ̀tún Olúwa ń ṣe agbára. Ọwọ́ ọ̀tún Olúwa ṣe agbára. Ọwọ́ ọ̀tún Olúwa ní agbéga. Ọwọ́ ọ̀tún Olúwa ṣe agbára. Èmi kì yóò kú bí kò ṣe yíyè, kí èmi kí ó lè máa ròyìn iṣẹ́ Olúwa. Olúwa nà mí gidigidi, ṣùgbọ́n kò fi mí fún ikú. Ṣí ilẹ̀kùn ọ̀nà òdodo sílẹ̀ fún mi. Èmi ó bá ibẹ̀ wọlé o. Èmi ó máa yin Olúwa. Èyí ni ẹnu ọ̀nà Olúwa tí àwọn olódodo yóò bá wọlé. Èmi ó yìn ọ́ nítorí ìwọ gbóhùn mi, ìwọ sì di ìgbàlà mi. Òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ ó di pàtàkì ìgúnlẹ̀ láti ọ̀dọ̀ Olúwa ní èyí. Ó ṣe ìyanu ní ojú wa. Èyí ni ọjọ́ tí Olúwa dá. Àwa ó máa yọ̀, inú wa yóò sì máa dùn nínú rẹ̀. Ṣe ìgbàlà nísinsìnyí. Èmi ń bẹ̀ ọ́ Olúwa, èmi ń bẹ̀ ọ́, rán àlàáfíà. Olùbùkún ni ẹni tí ó bọ̀ wá ní orúkọ Olúwa. Àwa ti fi ìbùkún fún ọ láti ilé Olúwa wá. Ọlọ́run Olúwa tí ó ti fi ìmọ́lẹ̀ hàn fún wa. Ẹ fi okùn di ẹbọ náà mọ́ ìwo pẹpẹ náà. Ìwọ ni Ọlọ́run mi, èmi ó sì máa yìn ọ́. Ìwọ ni Ọlọ́run mi, èmi ó máa gbé ọ̀gá. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣe, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mọ́, bí ó ti alákọ̀ọ́ṣe ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Psalm 129, Psalm 129. Psalm 129, Psalm 129, Psalm 129. Ẹ jẹ́ ká sáré sí Bíbélì wa sí Psalm 129, Psalm 129. Orin Dáfídì orí kọkàndínláàádóje. Ìgbà púpọ̀ ni wọ́n ti ń pọ́n mi lójú láti ìgbà èwe mi wá. Kí Ísírẹ́lì kí ó wí nísinsìnyí. Ìgbà púpọ̀ ni wọ́n ti ń pọ́n mi lójú láti ìgbà èwe mi wá. Síbẹ̀ wọ́n kò tí ì borí mi o. Àwọn awalẹ̀ sí ẹ̀yìn mi, wọ́n sì la pooro wọn gígùn. Olódodo ni Olúwa, tí kí okùn àwọn ènìyàn búburú kúrò, kí gbogbo àwọn tí ó kórìíra Síónì kí ó dààmú,
kí wọn kí ó sì yí ẹ̀yìn padà, kí wọn kí ó dàbí koríko orí ilé tí ó gbẹ dànù kó tó dàgbà sókè, èyí tí olóko ẹni tí ń di ìtì kò kú apá rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tí ń kọjá lọ kò wípé ìbùkún Olúwa kó pẹ̀lú yín, àwa súre fún yín o ní orúkọ Olúwa, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, èmi súre fún yín lónìí, gbogbo ẹ̀yin tẹ́ wà lábí ohùn yín lórúkọ Jésù, ẹ ò ní mọ sàárè ọmọ, ẹ ò ní sunkún lórí ọmọ yín ìṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dè. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ wà lábí ohùn yín, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè ní orúkọ Jésù Kristi Olùgbàlà. Ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè, apá ọ̀tá ò ní ka yín, ààbò Ọlọ́run kó dájú lórí yín o, ìfẹ́ Ọlọ́run kó ṣẹ lórí yín, lórí ìdílé yín ìfẹ́ Ọlọ́run kó ṣẹ lórúkọ Jésù Kristi Olúwa wa. Bí ikú bá pa wọ́n lọ́tún tí àìsàn ṣe wọ́n lósì, lórúkọ Jésù kò ní nípìn nínú ẹ̀, kò ní nípa nínú ayé yín, kò ní dénú ilé yín o, ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Ó ti rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Psalm 144. Psalm 144. Psalm 144. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa Psalm 144. Psalm 144. Psalm 144. Orin Dáfídì orí 44. Olùbùkún ni Olúwa àpáta mi, ẹni tó kọ ọwọ́ mi lé ogun àti ìka mi ní ìjà, oore mi àti odi agbára mi, ilé ìṣọ́ gíga àti olùgbàlà mi, asà mi àti ẹni tí mo gbẹ́kẹ̀lé, ẹni tí ó tẹrí àwọn ènìyàn bá lábẹ́ mi. Olúwa, kí ni ènìyàn tí ìwọ fi ń kíyèsí, tàbí ọmọ ènìyàn tí ìwọ fi ń ronú rẹ̀. Ènìyàn dàbí asán lójijì tí kọjá lọ ní ọjọ́ rẹ̀. Olúwa, tí ọ̀run rẹ bá kí o sì sọ̀kalẹ̀, tọ̀ àwọn òkè ńlá, wọ́n sì rú èéfín, kọ́ mọ̀nàmọ́ná jáde kí o sì tú wọn ká. Olúwa, tá ọfà rẹ kí o sì dà wọ́n rú, ràn ọwọ́ rẹ láti òkè wá, kí o sì yọ mí, kí o gbà mí kúrò nínú omi ńlá, ní ọwọ́ àwọn ọmọ àjèjì. Ẹnu ẹni tí ń sọ̀rọ̀ asán, ọwọ́ ọ̀tún wọn sì jọ ọwọ́ ọ̀tún èké. Ọlọ́run mi, èmi ò kọ orin tuntun sí ọ, lára ohun èlò orin olókùn mẹ́wàá ni èmi ò kọrin ìyìn sí ọ. Òun ni ó fi ìgbàlà fún àwọn ọba, ẹni tí ó gba Dáfídì ìránṣẹ́ rẹ̀ lọ́wọ́ idà ìpanilára. Yọ mí kí o sì gbà mí lọ́wọ́ àwọn ọmọ àjèjì. Ẹnu ẹni tí ń sọ̀rọ̀ asán, pẹ̀lú ọwọ́ ọ̀tún wọn jọ ọwọ́ ọ̀tún èké. Kí àwọn ọmọkùnrin wa kí ó dàbí igi gbígbìn tí ó dàgbà ní ìgbà èwe wọn. Kí àwọn ọmọbìnrin wa kí ó lè dàbí igun ilé tí a ṣe lọ́nà bí àfarawé ààfin. Kí àká wa kí ó lè kún, kí ó máa fúnni ní onírúurú ìṣúra. Kí àwọn àgùntàn wa kí ó máa bí ẹgbẹgbẹ̀rún àti ẹgbẹgbẹ̀rún mẹ́wàá ní ìgboro wa. Kí àwọn màálù wa kí ó lè rú ẹrù, kí ó má sí ìkọlù tàbí ìkólọjáde, kí ó má sí àròyé ní ìgboro wa. Ìbùkún ni fún àwọn ènìyàn tí ó ń bẹ ní irú ìwà bẹ́ẹ̀. Nítòótọ́ ìbùkún ni fún àwọn ènìyàn náà tí ẹni tí Ọlọ́run Olúwa ṣe. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́, bí ó ti alákọ̀ọ́ṣe ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Olúwa wa, Ọlọ́run ayérayé, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tí ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Ìwọ ni lánàá, ìwọ náà ni lónìí, ìwọ náà ni títí láéláé. A ò ní ère mìíràn lẹ́yìn rẹ o. Ògo ni fún orúkọ Olúwa, ògo ni fún orúkọ Olúwa, ògo ni fún orúkọ Olúwa. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Àìsáyà, ẹ má bínú, Àìsáyà 45. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Àìsáyà 45. Àìsáyà 45. Àìsáyà 45. Àìsáyà orí 45. Báyìí ni Olúwa wí fún ẹni òróró rẹ̀, fún Kírúsì, ẹni tí mo di ọwọ́ ọ̀tún rẹ̀ mú láti ṣẹ́gun àwọn orílẹ̀-èdè níwájú rẹ̀. Èmi ó sì tú àmùrè ẹ̀gbẹ́ àwọn ọba, láti ṣí ilẹ̀kùn méjèèjì níwájú rẹ̀. A kì yóò sì ti ẹnubodè náà. Èmi yóò lọ síwájú rẹ̀, èmi yóò sì sọ ibi wíwọ̀ ní di títọ́. Èmi yóò fọ́ ilẹ̀kùn idẹ wọn ní túútúú. Èmi yóò sì ké ọ̀já irin sí méjì.
èmi ó sì fi ìṣúra òkùnkùn fún ọ àti ọrọ̀ tí a pamọ́ níbi ìkọ̀kọ̀ kí ìwọ lè mọ̀ pé èmi lé Olúwa tí ó pè ọ́ lé orúkọ rẹ lé Ọlọ́run Ísírẹ́lì nítorí Jákọ́bù ìránṣẹ́ mi àti Ísírẹ́lì àyànfẹ́ mi èmi ti pè ọ́ ní orúkọ rẹ mo ti fi àpèlé kan fún ọ bí ìwọ kò tilẹ̀ tí ì mọ̀ mí èmi lé Olúwa kò sí ẹlòmíràn kò sí Ọlọ́run kan lẹ́yìn mi mo dì ọ́ lé àmùrè bí ìwọ kò tilẹ̀ mọ̀ mí kí wọ́n lè mọ̀ láti ìlà oòrùn àti láti ìwọ̀ oòrùn wá pé kò sí ẹnìkan lẹ́yìn mi èmi ni Olúwa kò sí ẹlòmíràn mo dá ìmọ́lẹ̀ mo sì dá òkùnkùn mo ṣe àlàáfíà mo sì dá ibi èmi Olúwa ni ó ṣe gbogbo wọ̀nyí kán sílẹ̀ ẹ̀yin ọ̀run láti òkè wá kí ẹ sì jẹ́ kí òfurufú rọ̀ òdòdó sílẹ̀ jẹ́ kí ilẹ̀ kí ó là kí ó sì mú ìgbàlà jáde sì jẹ́ kí òdòdó kí ó wù sókè pẹ̀lú rẹ̀ èmi Olúwa ló dá ègbé ni fún ẹni tí ó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà àpáàdì nínú àwọn àpáàdì ilẹ̀ amọ̀ yóò ha wí fún ẹni tí ó mọ̀ pé kí ni ìwọ ń ṣe tàbí iṣẹ́ rẹ̀ pé òun kọ́ lé ọwọ́ ègbé ni fún ẹni tí ó wí fún bàbá rẹ̀ pé kí ni ìwọ bí tàbí fún obìnrin ni pé kí ni ìwọ bí báyìí ni Olúwa wí ẹni mímọ́ Ísírẹ́lì àti ẹlẹ́dàá rẹ̀ béèrè nǹkan tí ń bọ̀ lọ́wọ́ mi ní ti àwọn ọmọ mi ọkùnrin àti ní ti iṣẹ́ ọwọ́ mi ẹ pàṣẹ fún mi mo ti dá ayé mo sì ti dá ènìyàn sórí rẹ̀ èmi àní ọwọ́ mi yóò ti na àwọn ọ̀run gbogbo àwọn ogun wọn ni mo sì ti pàṣẹ fún mo ti gbé e dìde nínú òdodo èmi yóò sì mú gbogbo ọ̀nà rẹ̀ tọ́ òun ò kọ́ ìlú mi yóò sì dá àwọn òǹdè sílẹ̀ kì í ṣe fún iye owó tàbí èrè lé Olúwa àwọn ọmọ ogun báyìí ni Olúwa wí pé èrè iṣẹ́ Íjíbítì àti ọjà Ethiopia àti àwọn ará Sábíà àwọn ènìyàn tí ó ṣígbọnlẹ̀ yóò kọjá wá sọ́dọ̀ rẹ̀ wọn ó sì jẹ́ tirẹ̀ wọn ó tẹ̀lé ọ nínú ẹ̀wọ̀n ni wọn ó kọjá wá wọn ó forí balẹ̀ fún ọ wọn ó sì bẹ̀ ọ́ wípé nítòótọ́ Ọlọ́run wà nínú rẹ kò sì sí ẹlòmíràn kò sí Ọlọ́run mìíràn lóòótọ́ ìwọ ni Ọlọ́run tí ó fi ara rẹ pamọ́ Ọlọ́run Ísírẹ́lì olùgbàlà ojú yóò tì wọ́n gbogbo wọn ó sì dààmú pọ̀ gbogbo àwọn tí ń ṣe ère yóò sì jùmọ̀ lọ sí ìdààmú ṣùgbọ́n ó fi ìgbàlà ìnípẹ̀kun gba Ísírẹ́lì là nínú Olúwa ojú kì yóò tì yín bẹ́ẹ̀ ni ẹ̀yin kì yóò dààmú ayé ànípẹ̀kun nítorí báyìí ni Olúwa wí ẹni tí ó dá àwọn ọ̀run Ọlọ́run tìkára rẹ̀ tí ó mọ ayé tí ó sì ṣe é ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ kò dá a lásán ó mọ̀ kí a lè gbé inú rẹ̀ èmi ni Olúwa kò sí ẹlòmíràn èmi kò sọ̀rọ̀ ní ìkọ̀kọ̀ ní ibi òkùnkùn ayé èmi kò wí fún irú ọmọ Jákọ́bù pé ẹ wá mi lásán èmi Olúwa ni ó ń sọ òdodo mo fi nǹkan wọn nì tí ó tọ́ hàn kó ara yín jọ kí ẹ sì wá ẹ jọ súnmọ́ tòsí ẹ̀yin tí ó sálà nínú àwọn orílẹ̀-èdè àwọn tí ó gbé igi ère gbígbẹ́ wọn kò ní ìmọ̀ wọn sì gbàdúrà sí Ọlọ́run tí kò lè gbani ẹ sọ kí ẹ sì mú wá lóòótọ́ kí wọn kí ó jọ gbìmọ̀ pọ̀ ta li ó múni gbọ́ èyí láti ìgbàanì wá ta li ó ti sọ láti ìgbà náà wá èmi Olúwa kọ́ kò sí Ọlọ́run mìíràn pẹ̀lú mi Ọlọ́run òdodo àti olùgbàlà kò sí Ọlọ́run mìíràn lẹ́yìn mi kọjú sí mi kí a sì gbà yín là gbogbo òpin ayé nítorí èmi lé Ọlọ́run kò sí ẹlòmíràn mo ti fi ara mi búra ọ̀rọ̀ náà ti ti ẹnu òdodo mi jáde yóò sì padà gbogbo eékún yóò kúnlẹ̀ fún mi gbogbo ahọ́n yóò búra lóòótọ́ a ó wí pé ní Olúwa ní òdodo àti agbára sọ́dọ̀ rẹ̀ ní gbogbo ènìyàn yóò wá ojú ó sì ti gbogbo àwọn tí ó bínú sí i nínú Olúwa lè a ó dá gbogbo irú ọmọ Ísírẹ́lì láre wọn ó sì ṣògo. Ògo ní fún baba tí fún ọmọ àti fún ẹ̀mọ́ bí ó tó alákọ̀ọ́ṣe ń bẹ nísinsìnyí bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun àmín àmín ní orúkọ Jésù Kristi gbogbo àwọn ọmọ wa wọ́n ṣògo lórúkọ Jésù a ó rí àánú gbà lórí àwọn ọmọ wa wọn ò ní fi ìjì kò ní gbé wa lórí àwọn ọmọ wa ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Proverbs chapter 3 gbogbo àwa ọmọ tá a wà lábẹ́ ohùn àti àwa òbí Proverbs chapter 3 ó ní ọmọ mi má ṣe gbàgbé òfin mi sì jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́. Ẹ̀yin òbí
ọ̀rọ̀ yìí bá gbogbo wa wí o àti àwa ọmọ. Bíbélì ń jẹ́ kó yé wa bí pé láìsí ẹ̀ṣẹ̀ ìṣẹ́ kì í déédéé ṣẹ́ o. Ọmọ mi, má ṣe gbàgbé òfin mi, sì jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́. Gbogbo wa la mọ òfin Ọlọ́run. Ẹ jẹ́ ká fi òfin Ọlọ́run bá àwọn ọmọ wa sọ̀rọ̀ ní àkókò yìí. Gbogbo ìrìn tó wù kí wọ́n máa rìn, ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run bá wọn sọ̀rọ̀. Mo bẹ̀ wá nítorí ti Ọlọ́run, ẹ má jẹ́ kí ohun ayé kó gba ìrìn àjò Ọlọ́run ní ọwọ́ wa lórí àwọn ọmọ wa. Ìmọ̀ta kò ní ṣẹ lórí wọn o. Ìmọ̀ta kò ní ṣẹ lórí wa o. Verse 2, nítorí ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn àti àlàáfíà òun ò fi kún fún ọ nígbà tí o bá pa òfin Ọlọ́run mọ́ ni o. Nígbà tí o bá ṣe kíni, tí o bá pa òfin Ọlọ́run mọ́. Bọ̀wọ̀ fún àgbàlagbà, torí tí wọ́n fẹ́ fi tẹ ẹ̀jẹ̀ ọmọ sílẹ̀ ó ní pé wọ́n fẹ́ kí àwọn ọmọdé kí wọ́n máa ṣìṣe, kí wọ́n máa ṣìṣọ́. Ohun tí wọ́n fẹ́ lò, àṣírí ńlá ni Ọlọ́run tún fún yín o, gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ ohùn yìí. Nítorí ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn àti àlàáfíà ó ní èmi ò fi kún fún ọ o. Ṣùgbọ́n nígbà tó bá ṣe kíni, tó bá pa òfin Ọlọ́run mọ́, tẹ́ kọ́ ọmọ yín bí wọ́n ṣe ń gba àdúrà. Ẹ má fi ọ̀nà ẹsẹ̀ ọmọ yín hàn ilé olóògùn pé wòlíì kan sọ pé wọ́n fẹ́ tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ o, wọ́n fẹ́ ṣe ìjàmbá fún àwọn ọmọ o, já lọ ọ̀dọ̀ bàbá, já lọ jàbò. Ó tan ara rẹ ní o. Ó tan ara rẹ ní o. Gbogbo wa wà lábẹ́ ohùn yìí nígbà tí Ọlọ́run rán mi sí ọmọkùnrin pé bàbá ẹ jọ̀ọ́ ẹ fi ọjọ́ kan sílẹ̀ kí n fi gbàdúrà fún yín, ká fi jọ gbàdúrà. Mi ò béèrè owó, mi ò béèrè nǹkan o. Ó ní I will call you. I'm always busy but I will find a time to call you. Mo ní okay sir, no problem sir. Ìyàwó ẹ̀ ní bí mo ṣe ń bá sọ̀rọ̀ lórí fóònù ṣe ló ń yín mú sí mi pé o sì ló ní wòlíì. Eléyìí ni wòlíì. Àwọn wòlíì fáwọn guy mine fine boy ni wòlíì. Dádì ẹ jẹ́ gbàdúrà fún yín àti ìyáálé yín, ẹ ní rí ikú àkúfà o. Ọmọbìnrin ní dádì, ìyáálé mi ti kú o. Ọjọ́ tí wọ́n ṣe 30 days ìyáálé mi, ọjọ́ náà ni ọkọ mi náà jáde láyé. Ẹ̀mí Ọlọ́run sì tọ̀ mí wá lẹ́sẹ̀kẹsẹ̀ pé yóò ti mọ̀ pé wòlíì ní ọ báyìí. Torí ara rẹ̀ kọ̀ òótọ́ ọ̀rọ̀. Ìyàwó ẹ̀ ní pé dádì tó bá yẹ pé ẹ sọ pé yóò ra màálù àbí yóò ra ewúrẹ́ tẹ́ fi ṣe ètùtù àbí àjò tàbí ìràpadà, yóò kó owó sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Oníṣùtọ́ torí pé ẹni ẹ gbàdúrà ọjọ́ kan pẹ̀lú rẹ̀, ó bísì, ó yín mú pé wòlíì sàkámàjè. Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́ kó fi ọ́ sílẹ̀. So wọ́n mọ́ ọrùn rẹ kí ó sì wà ní àyà rẹ. Má ṣe jẹ́ kí àánú àti òtítọ́, gbogbo àwọn tí wọn kì í fẹ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa wí o. May, June, July, mo bẹ̀ yín nítorí ti Jésù Kristi, ẹ súnmọ́ Ọlọ́run ju ti tẹ́lẹ̀ lọ. Ẹ wò àná, nítorí nǹkan yìí ló ṣe jẹ́ kí n pẹ́ kí n tó jí láàárọ̀ mi ò sùn. Lẹ́yìn ẹ̀ ẹnìkan náà tún pè mí, dádì ọmọbìnrin kan ó fẹ́ bímọ, ó ti wà lórí ìkúnlẹ̀ fún bí ọ̀sẹ̀ kan báyìí náà ló lọ sọ́sítù tó ń bọ̀ tó lọ tí ò rí ọmọ bí. Bá fi ògo fún Ọlọ́run alààyè. Gbogbo ọ̀nà ni wọ́n gbà láti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ súnmọ́ Ọlọ́run, ẹ súnmọ́ Ọlọ́run, ẹ bá àwọn ọmọ yín sọ̀rọ̀, ẹ fi ọ̀nà Ọlọ́run hàn wọ́n. Ohun tí wọ́n lò lórí àwọn ọmọ, òun ni ẹ̀mí àgbèrè, ẹ̀mí ìrédè òru, ẹ̀mí èébú. Wọ́n sọ̀rọ̀ sí ẹni tí ò yẹ kí wọ́n sọ̀rọ̀ sí. Wọ́n sì fi ìjàmbá ṣe àwọn tó bá wà níbẹ̀. Lórúkọ Jésù, ọmọ yín ò ní ṣìrìn o. Ẹ kíyèsára o. Bíbélì ní àwa ó rí, a ó sì gbọ́, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ wa. Verse 4, bẹ́ẹ̀ ni ìwọ ó rí ojú rere àti ọ̀nà rere ní ojú Ọlọ́run àti ènìyàn. Ó rí ojú rere nígbà tó bá ti ṣe kíni, tó bá ti pa òfin Ọlọ́run mọ́. Bẹ́ẹ̀ ni ìwọ ó rí ojú rere àti ọ̀nà rere ní ojú Ọlọ́run àti ènìyàn. Ohun tí Ọlọ́run ní kí n sọ ni mò ń sọ yìí o.
ìwọ tí ò bá nítumọ̀ sí o lè kọtí kú sí. wọ́n ìwọ tó bá nítumọ̀ sí lọ́wọ́ yìí pé ọmọ rẹ. wọ́n ní ìrè kì í ga ju olóko lọ. kò sí bí ọmọ rẹ ṣe ga tó. kò sí iye tí ń fún ọ tó sì mọ̀ pé àwọn ìwà kan wà nínú ayé rẹ̀ pé kò bá a sọ̀rọ̀. ó léwu o, mi ò sọ̀rọ̀ lásán o. fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. ẹ wò mí dáadáa, kì í ṣe ẹnu o. mo mọrú ẹ̀ṣẹ̀ tí mo ti dá nípa pé àgbèrè, ọtí mímu, kí n tó fi ayé mi fún Jésù Kristi olùgbàlà. so ìwọ tó rò pé òtítọ́ ọ̀rọ̀ ó ní mi lára láti sọ fún ọ, òun tan ara rẹ jẹ ní o. òun tan ara rẹ jẹ, torí mo rí àánú gbà níwájú Olúwa. nínú ìdílé tí mo ti wá, ara máa ń ni wọ́n kí wọ́n tó ṣe nǹkan rere, ṣùgbọ́n Ọlọ́run mú mi kúrò láàrin wọn. so ṣé ìwọ wá tó Ọlọ́run níwájú mi tí n fi nílé sòtítọ́ ọ̀rọ̀ fún ọ? n ò gbowó, n ò gbòbì. ìdí tí mo ṣe dá májẹ̀mú fún Ọlọ́run ni pé ẹni tó bá ti jẹ dòdò kò ní lè so òdodo. tí máa sọ pé chájìsì báyìí ni kí n tó gbàdúrà sí omi fún ọ, chájìsì báyìí ni kí n tó gbàdúrà sí ohunkóhun fún ọ, mi ò ní lè so òdodo, torí mo ti gbé iṣẹ́ ìránṣẹ́ mi lórí ọ̀rọ̀. ṣùgbọ́n mi ò gbé lérí ọ̀rọ̀, ìní pàdánù owó kí n tún pàdánù ìjọba ọ̀run. ṣùgbọ́n fi etí sí ohun tí ò ń gbọ́ lẹ́nu mi yìí, o lè mọ́ gbọ́rú ẹ̀ mọ́. fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀ sí ìmọ̀ ara yín, tẹ́ ń lọ lé aláwo, tí aláwo ò tí sọ pé tẹ́ ẹ̀ bá ti ṣẹ̀ṣẹ̀ wẹ̀wẹ̀ odò, kẹ́ ẹ ṣe oríṣiríṣi nǹkan, kẹ́ ẹ jẹ oríṣiríṣi ẹbọ, ẹ̀ ń tẹ̀ sí ìmọ̀ ara yín ni o. mọ́ pè mí o pé dádì mo sì wà lára àwọn tá a jọ gbàdúrà ọjọ́ mẹ́ta, ṣó yẹ kí ìṣẹ̀lẹ̀ yìí tún ṣẹlẹ̀ sí mi. ǹjẹ́ o tẹ̀ sí ìmọ̀ ara rẹ? ìbéèrè tí kọ́kọ́ béèrè lọ́wọ́ rẹ rèé. tó o bá sì parọ́, a jẹ́ pé o tún fìyà kún ìyà. òtítọ́ ni mo ń sọ o, lórí òkè àánú ìtúsílẹ̀ mo sọ, èmi ò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ o. ní tí ó sì mú mi parọ́, mi ò ní rí i lórúkọ Jésù Kristi olùgbàlà. mọ̀ ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ. tí o bá ti mọ̀ nípa gbogbo ọ̀nà rẹ pé Ọlọ́run nìkan ló gbẹ́kẹ̀lé, ó ṣèlérí fún ọ lónìí, ó lóun ó máa tọ́ ipa ọ̀nà rẹ. òun ó máa ṣe kí ni? òun ó máa tọ́ ipa ọ̀nà rẹ. má ṣe ọlọ́gbọ́n ní ojú ara rẹ. ìgbéraga ó pẹ̀lú tí wọ́n ó lò láti ja àwọn ọmọ ènìyàn ní ogun. ìgbéraga lórúkọ Jésù kò ní borí wa o, kò ní borí ọmọ wa. bẹ̀rù Olúwa kí o sì kúrò nínú ibi. wọn náà jáwọ́ nínú ibi. kó má jẹ́ pé ẹlúlu tó ń fa òjò, ó ń fa òjò sí orí ara ẹ̀. èmi kọ́ ni mò ń sọ̀rọ̀ o, ọba àwọn ọba tó rán mi níṣẹ́ ló ń sọ̀rọ̀ o. kúrò nínú ibi, ìwọ náà má ṣe ibi mọ́. kó má bàa jẹ́ pé ẹni tó fi idà pààyàn yóò ti ipa idà ṣègbé. inú ayé tá a wà yìí fún ọ̀bà díẹ̀ ni, fún ìgbà tíntín. ìwọ̀n ìgbà tíntín tá a lò nínú ayé yìí, rí i pé o ò ṣebi sí ọmọnìkejì. rí i pé o ṣe òtítọ́ bó ti wù kó le tó, bó ti wù kó nira tó, rí i pé o sọ òtítọ́. òun ó sì ṣe ìlara sí òdodo rẹ̀ àti ìtura sí egungun rẹ̀. ṣé ẹ ti gbọ́? fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa, àti láti inú gbogbo àkọ́bí ìbísí oko rẹ. kì í ṣe pé fohùn ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa tí wọ́n sọ yìí, àwọn olè wòlíì ló yí padà pé ẹ máa kówó wá fún Olúwa fún àwọn. Olúwa ò ní gbowó lọ́wọ́ rẹ, Jésù ò ní gbowó lọ́wọ́ rẹ. fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa. àwọn tó kù díẹ̀ káàtó, fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún wọn ni Olúwa wí fún ọ. kò ní ó fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún wòlíì àbí pásítọ̀. àwọn tí ebi ń pa, fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún wọn. lábẹ́ àwọn nǹkan ìní ààbò ti dájú lórí rẹ àti ọmọ rẹ o, àti ìdílé rẹ. kì í ṣe fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa kó o mọ wá yangàn. mo máa ń fún charity home ní 1000 lójoojúmọ́, mo máa ń fún àwọn aláìní kan ní. o tí ì fi ohun ìní rẹ bọ̀wọ̀ fún Olúwa o kàn ń ṣe àṣedànù ni.
nítorí pé o ti gba gbogbo èrè tó yẹ kó o ṣe, o ti gbà á ní ọwọ́ àwọn ènìyàn tó ń sọ fún pé mo ṣe báyìí, èmi ni mo tó báyìí, èmi ni mo dà báyìí, nígbà tó jẹ́ nǹkan kan níwájú Olúwa. Bẹ́ẹ̀ ni àká rẹ yóò sì kún ọ̀pọ̀lọpọ̀ àti àgbá rẹ yóò sì kún fún ọtí wáìnì. Nígbà tó bá fi omi rin ọgbà ẹlòmíì, ọ̀run yóò sì fi omi rin ọgbà tiẹ̀ náà. Òtítọ́ yìí lè korò, ṣùgbọ́n màmá, ẹ kọ́ àwọn ọmọ yín, ẹ sọ ọ̀rọ̀ fún wọn. Ẹ má wò pé I'm in abroad, ojú ti civilize, ojú wa àti wà civilize, kò sí gbogbo sàkámàjẹ ni. Àwọn ọmọ tí Sátánì ń yí padà, tí òbí ò lè ní ayọ̀ ní orí ọmọ ìfún nílùú òyìnbó, nítorí pé ẹ̀yin òbí gan ò pa òfin Ọlọ́run mọ́. Ọmọ mi, má ṣe kọ ìbáwí Olúwa, bẹ́ẹ̀ ni kí agara ìtọ́ni kí ó má ṣe dá ọ. Olúwa ò ní sọ̀kalẹ̀ láti bá ọ wí. Ìránṣẹ́ Ọlọ́run ló máa rán sí ọ láti bá ọ wí, láti pè ọ sí ọ̀nà òtítọ́. Òun ni mo ṣe bá pariwo, gbogbo ìwọ tó gbàdúrà lórí òkè àlù ìtúsílẹ̀ tó tún lọ ṣe ẹbọ. Ọmọ mi, má ṣe kọ ìbáwí Olúwa o, bẹ́ẹ̀ ni kí agara ìtọ́ni kó má ṣe dá ọ. Ìtọ́ni ni èmi ń ṣe yìí, pé ẹ kúrò lọ́nà ibi, má jẹ́ ká wòlíì èké ó máa gbá ọ, má jẹ́ kí ìwọ náà ní àṣẹ lórí ahọ́n rẹ láti bá Ọlọ́run sọ̀rọ̀. Ó di ọjọ́ tó bá tó dictate pé o ní àṣẹ lórí ahọ́n kó tó bọ́ lọ́wọ́ ogun. Ó dijọ́ tó bá ti rí pé ibi wọ́n ti ń gba àdúrà, kì í ṣe pé ó yẹ máa ṣe àmì nìkan, kí máa ṣe wá. Ó di ọjọ́ náà kó tó bọ́ lọ́wọ́ ogun. Má jẹ́ kí wọ́n lo àwọn 419 pásítọ̀ ti pọ̀, tí wọ́n mọ̀ pé àwọn èèyàn pé wá máa ṣe testimony, á fún yín níye báyìí. Ìyà ń jẹ àwọn ènìyàn, wọ́n ṣe. Ó yá wá sọ pé arọ ní ọ tẹ́lẹ̀, kó sọ pé ọ̀dọ̀ pásítọ̀ ilẹ̀ Ọlọ́run ti wọ́ sàn, á fọ́ ní 10,000 naira, yóò ṣe. Á fọ́ ní 50,000, yóò ṣe. Òun ni wọ́n sì fi ń tẹ ẹ̀yin tí ọmọ mi má ṣe kọ ìbáwí Olúwa, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́ ìbáwí Olúwa, tí agara ìtọ́ni ń da yín, ìtorí ẹ̀ náà ṣe ń tàn yín jẹ. Tí n bá ń wò wọ́n lórí Facebook pé ó gba $35,000 lọ́wọ́ mi, ó gba 1 million lọ́wọ́ mi, ṣó fọ̀bẹ́gì ọ̀lápò ni. Ojú kòkòrò àìgbọ́ràn àìfẹ́ ìtọ́ni Ọlọ́run ló tì wọ́n náà sẹ́nu wọn. Òun ló tì ọ́ sọ́wọ́ wọn, ò lè dágbà àwẹ̀, ò lè dágbà dúrà. Gbogbo nǹkan yìí ni ẹ̀mí òkùnkùn sì fẹ́ lò. Oṣù karùn-ún, oṣù kẹfà, oṣù keje, mo bẹ̀ yín nítorí ti Ọlọ́run, ẹ má ṣe kọ ìtọ́ni Olúwa o. Nítorí pé ẹni tí ó ń fẹ́ Olúwa, òun ní ń tọ́ gẹ́gẹ́ bí bàbá tí ń tọ́ ọmọ. Ẹni tí Olúwa fẹ́, ẹni tó fẹ́ràn Olúwa, òun ni Olúwa ń tọ́ gẹ́gẹ́ bí bàbá ṣe ń tọ́ ọmọ, tí inú rẹ̀ sì ń dùn sí. Ìbùkún ni fún ọkùnrin náà tí ó ń wá ọgbọ́n rí, àti ọkùnrin náà tí ó gba òye. Ẹgbọ́n, ìbùkún ni fún ẹni tó wá ọgbọ́n rí, àti ọkùnrin náà tó gba òye. Ìwọ tó wà lábẹ́ òun tó ń wá ọgbọ́n, tó sì ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó ń gba òye ọ̀rọ̀ Ọlọ́run, ìbùkún ni fún ọ. O ò ní ìdí láti wá ìbùkún kiri mọ́, ìbùkún ó máa wọlé tọ̀ ọ́ ni. Nítorí tí owó rẹ ju owó fàdákà lọ, èrè rẹ sì ju ti wúrà dáradára lọ. Nígbà tó bá ti ń pa òfin Ọlọ́run mọ́, tó sì ń fẹ́ ìtọ́ni Ọlọ́run, gbogbo nǹkan tó ń wá kiri yìí lọ́lọ́run ó ṣe fún ọ. Gbogbo nǹkan táwọn pásítọ̀ ní o lọ wẹ̀ lódò níṣẹ́jú àwọn ní òhò, gbogbo ẹ̀ ní Ọlọ́run ó ṣe fún ọ lọ́fẹ̀ẹ́. Gbogbo owó tó tùjọ tó yẹ kó fi ṣe rere tí wọ́n gbà lọ́wọ́ rẹ, gbogbo ilẹ̀ tó ti làágùn tó rà tí wọ́n gbà lọ́wọ́ rẹ pé Ọlọ́run fẹ́ lò fún ṣọ́ọ̀ṣì, gbogbo ẹ̀ lọ́lọ́run ó fún ọ láì gbalẹ̀ lọ́wọ́ rẹ̀. Ó sì ṣe iyebíye ju iyùn lọ àti ohun gbogbo tí ìwọ lè fẹ́, kò sí èyí tí a lè fi wé. Ohun tí Ọlọ́run ó ṣe fún ọ kò sí ìta a lè fi wé. Ọjọ́ gígùn ń bẹ ní ọwọ́ ọ̀tún rẹ àti ní ọwọ́ òsì rẹ, ọrọ̀ àti ọlá Ọlọ́run ó fi fún ọmọ yìí. Mọ̀mọ́ mọ́ sáré kiri mọ́,
má jẹ́ wọn ó gbọ́ ọmọ nítorí ọmọ yìí. Òtítọ́ ọ̀rọ̀ korò, ṣùgbọ́n èmi ò mọ̀ sọ, ó sì máa wà nínú àkọọ́lẹ̀ pé a rán sí ọ ṣùgbọ́n ó gbọ́ ṣùgbọ́n ó gbọ́n tínú. A rán sí ọ ṣùgbọ́n ó gbọ́ ṣùgbọ́n ó gbàgbọ́. A rán sí ọ ṣùgbọ́n ó gbọ́ ṣùgbọ́n ó ṣèfẹ́ ara rẹ. A rán sí ọ ṣùgbọ́n ó gbọ́ ṣùgbọ́n ó tẹ̀ sí ìmọ̀ ara rẹ. A ó máa kọ́ọ́lẹ̀ bẹ́ẹ̀ pé èmi ṣe ìdí Ọlọ́run rán èmi. Yóò sì dára fún wa láàárọ̀ yìí. Omi wa kejì yìí ní orúkọ Jésù Kristi, a ó mú gbogbo ọmọ yín pátá, ẹ fún wọn mu, ẹ fi wẹ̀ fún wọn. Lórúkọ Jésù, ààbò Ọlọ́run yóò dájú lórí wọn. Nígbà tí ó dé, kò sí, yóò dé, torí àwọn aláìgbọràn kan wà. Kò sí, yóò dé, ṣùgbọ́n Bíbélì jẹ́ kó yé wa, ó ní yóò máa ṣẹlẹ̀, a ó rí, a ó gbọ́, ṣùgbọ́n kò ní súnmọ́ ọ̀dọ̀ wa. Ẹ má jẹ́ wọ́n tàn yín jẹ pé kò sí. Nígbà tí Ọlọ́run sọ pé ìdájọ́ ti dé lórí àwọn ọba, ṣé ìdájọ́ ò máa ṣẹlẹ̀? Nígbà tí Ọlọ́run ní ìdájọ́ ti dé lórí àwọn pásítọ̀ èké, àwọn jíwò èké, ṣé kò máa ṣẹlẹ̀ báyìí? Ẹ kú wà lábẹ́ ohùn nígbà tá a ṣe 60 days fasting and prayer last year, tí Ọlọ́run sọ pé yóò máa ṣẹlẹ̀ ìdájọ́ lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run èké. Ṣé kò máa ṣẹlẹ̀? Nígbà tí nǹkan míì bá ṣẹlẹ̀ ẹlòmíì, nígbà torí pé a sí nínú ẹ̀mí ni. Fún a man of God kó máa pe àwọn man of God ní góòtì, ẹ rò pé ó kàn sí sọ ni. Ọlọ́run tú àṣírí wọn ni pé mi ò pè wọ́n pera wọn ni. Ṣùgbọ́n yóò korò létí àwọn tó jẹ́ pé wọ́n ti fi ayé wọn sínú inú ìdè òkùnkùn àwọn pásítọ̀ èké. Kò ní yé wọn, òye ìjìnlẹ̀ ò ní yé wọn pé Ọlọ́run ló ń tú àṣírí wọn. Ó ní àṣírí wọn máa tú. Ìránṣẹ́ Ọlọ́run tí ọmọ àjọ dá àjọ fún odidi ọdún kan tó sì gba àjọ tó ní kókó gbogbo ẹ̀wà tó bá tí ó bá yọnu rẹ̀ yóò kú kọ́dún tó ń bọ̀ tó pé kò ṣùgbọ́n òye rẹ̀ ò ní yé wa nítorí pé àwa náà fẹ́ ìtànjẹ. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀ lánàá, mo ní tó bá yẹ pé bá ṣe wà lábẹ́ òkè àánú yìí kí n máa sọ pé ẹ wò ó, ẹ ṣe yìí testimony tẹ gbọ́ yìí, ọṣẹ ilẹ̀ ní ìlò tó fi ní testimony. Mo ní ó mọ̀ rí pé gbogbo wọn mọ̀ ní dádì, báwo la ṣe lè gẹ̀ẹ́tì ẹ̀, ṣe lè sẹ́ẹ̀dì ẹ̀ sí wa, báwo la ṣe lè sanwó. Ó mọ̀ rí tí wọ́n mọ̀ kọ́ síbí. Ìtànjẹ tí àwọn ènìyàn ń fẹ́ nì. Kí ìkàwá kan lára àwọn testimony tó ti pẹ́, ó yá ẹbẹ̀ omi ọjọ́ 7 ni mo fi gbàdúrà láì jẹ láì mú mi láì jáde síta. Omi ilẹ̀ ẹni tẹ́ ń gbọ́ testimony ẹ̀ lò, tí wọ́n náà bá fẹ́ràn ẹ̀ pè mí lẹ́yìn prógráàmù. Wọ́n mọ̀ pé wìtìwìtì. Ṣùgbọ́n nǹkan tí èèyàn bá téèyàn ò fowó rà, téèyàn rí lọ́fẹ̀ẹ́, èèyàn kì í mọ iyì ẹ̀. Yóò dára fún wa lórúkọ Jésù. A ó sì rí àánú gbà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àwọn ọba tó tó àṣírí òkùnkùn tó sì sọ ìmọ̀ òkùnkùn di asán nínú ayé wa. Bí ẹ ṣe ń lọ yìí, mo gbàdúrà sí omi yìí lórúkọ Jésù. Agbára Ọlọ́run ó ti wọnú ẹ o. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ti wọnú ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá lò ó lórúkọ Jésù yóò rí àánú gbà. Ìjì ayé ò ní gbé lọ, àìsàn ayé ò ní kọlù. Gbogbo ẹnikẹ́ni tó ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn tó bá lo omi yóò rí ìwòsàn. Gbogbo ẹnikẹ́ni tá a ti fi sínú ìdè tó bá lo omi yóò rí ìtúsílẹ̀. Ní orúkọ Jésù Kristi olùgbàlà, ó ti rí bẹ́ẹ̀ o, àṣẹ ti gùn. Omi àkọ́kọ́ tá a kọ́kọ́ gbàdúrà sí, ẹ lọ dà sí ilẹ̀ ẹlẹ̀ ni o, kílẹ̀ fà á mu. Ẹ lọ dà sí ilẹ̀ ẹlẹ̀ kí ilẹ̀ ẹlẹ̀ fà á mu. Omi kejì, a ó mu ní omi mu àti ìwẹ̀ fún àwọn ọmọ àti ẹ̀yin gbogbo àti bàbá àti ìyá o, ọmọ nìwọ náà lọ́wọ́ ẹnìkan o. Ẹ lọ ṣe o, yóò dára fún wa lórúkọ Jésù. Àmín ni Ọlọ́run fi hàn wá yìí o. Ẹ̀jẹ̀, wọ́n ní wọ́n fẹ́ mu ẹ̀jẹ̀, wọ́n fẹ́ ta ẹ̀jẹ̀ sílẹ̀. Kéèyàn sì lọ tọ́lẹ̀tì pé òun fẹ́ yàgbẹ́ kó sì máa ya ẹ̀jẹ̀. Ọlọ́run ó ní Rẹ̀mí, mo mọ̀ọ́mọ̀ fi àmì hàn ọ́ ní o, kó lè mọ̀ pé lóòótọ́ ni tí mo fi hàn ọ́. Ẹnìkan yóò sì rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lórúkọ Jésù mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti tú ẹni sílẹ̀. Ìdè ti já. Ẹ gbàdúrà o, ẹ sì kíyèsí àwọn tẹ́ ẹ jẹ, tẹ́ ẹ mu, àwọn patí tẹ́ ẹ máa lọ. Mo bẹ̀ yín nítorí Jésù Kristi olùgbàlà, ẹ kíyèsí o,
àwọn patí tẹ́ máa lọ, àwọn nǹkan tẹ́ máa jẹ ní àkókò yìí, ẹ jọ̀ọ́ ẹ máa fi ìjáde àti ìwọlé yín ẹ máa fi lé Olúwa lọ́wọ́, ẹ máa fi lé Olúwa lọ́wọ́. Àwọn ọmọ yín ẹ máa fi ìjáde àti ìwọlé wọn ẹ máa fi lé Olúwa lọ́wọ́. Yóò dára fún wa lórúkọ Jésù. A ó sì rí àánú gbà. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé nísinsìnyí àti títí láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Ṣé ẹ ti rí? Ṣé iná rí? Kì í ṣe kan, kì í ṣe méjì tí ọmọ fi fariwo ta pé ẹ wá wo nǹkan tí mò ń yà o. Yóò dára fún wa lórúkọ Jésù. Gbogbo àwọn tó gbà, ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lájọ gbàdúrà ọjọ́ mẹ́ta yìí, ẹ rí ìyanu Ọlọ́run lórúkọ Jésù, ẹ rí ọwọ́ Ọlọ́run nínú ayé yìí o. Mo dúpẹ́ fún rí ọ̀fẹ́ tó sọ mí lọ́mọ lọ́dọ̀ rẹ̀. Bí kò bá sórí ọ̀fẹ́, ta ló máa irú mi? Èmi táyé ti gbàgbé, ó sọ mí dẹni àpéwò. Kábíyèsí rẹ Olúwa. Èmi tàbí ti kọ̀rí, ó wá sọ mí dọ́mọ láwùjọ. Ògo yẹ o. Bí kò bá sórí ọ̀fẹ́, ta ló máa irú mi? Wọ́n bá kó bá ń kọrin yẹn níbi tí wọ́n náà wà. I want you to sing that song with me wherever you Ta ni be. mí, ta ni ẹ́? Who am I and who are you? Oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ ló sọ wá dé It yìí. is just by His mercy make us to be somebody. Bàbá olórí ọ̀fẹ́ ńlá, ọpẹ́ mi Màrè o. Mo dúpẹ́ Oore ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, ẹ bá mi share program yìí, yóò dára fún wa o. Program wà lọ́la o, gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe every Monday and Friday night 9:30 p.m. Nigerian time. Program wà ní ọ̀la o, lórúkọ Jésù yóò dára fún wa o. A ó sì rí àánú gbà. Àdúrà wà o. Ọjọ́ mẹ́ta tí Ọlọ́run ní ká fi bọ́ òun pàdé òun la ti parí lónìí o. Mélè ṣe o kí má kò yíra ìlú rẹ̀. Mélè ṣe, mélè ṣe, mélè ṣe. Mélè ṣe, mélè ṣe, mélè ṣe. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ń lọ yìí. Mélè ṣe o kí má kò yíra ìlú rẹ̀. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ bàbá. Mélè ṣe, mélè ṣe, mélè ṣe, mélè ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ kàn sí mi ká tó bẹ̀rẹ̀ prógráàmù o, yóò dára fún yín lórúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, yóò dára fún yín o, lórúkọ Jésù. Ẹ ó rí àánú gbà o. Mo dúpẹ́ o. Òní òye lórí mi. Wọ́n fẹ́ dánwọ́ mi lélẹ̀. Alágbára wo lẹ̀ wò látọ̀run, ó sì pajú oró dà sí wọn. Mélè ṣe o kí má fẹ́lẹ̀ dá mi lóhun tó yẹ. Mélè ṣe. Ayé tí mo wà ní tèmi. Ìlú rẹ̀. Ẹ̀yin náà ẹ lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ dúpẹ́, ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ á dúpẹ́. Ọwọ́ rẹ̀ ló wá mi rí nígbà tó kúnlẹ̀. Ìjì bá borí mi bàbá yé lọ. Àánú rẹ̀ ló jáyé mi gbà lọ́wọ́.
Sátánì. Ìgbà gbogbo ni wọ́n máa fìyè fún bàbá. Mélèṣe ní tèmi. Mélèṣe, mélèṣe, mélèṣe. Mélèṣe, mélèṣe, mélèṣe. Mélèṣe o, kí má kọrin ayọ̀ sí ọ. Mélèṣe o, kí má kọ ìrọ̀ ìlú lérè. Mélèṣe, mélèṣe, mélèṣe. Mélèṣe o, kí máa kó Bí ọwọ́ méjèèjì sókè níbi ibi Lift tó wà. your two hands up wherever you are. Ọ̀nà àrà ló ó gbà gbà ṣe. ṣe. Ṣé ló ṣe mí Níbi àlá. èmi Òkúta tọmọ létí kọ. mo wá Ọ̀rọ̀ nínú ògo. Ìwọ náà dúpẹ́, Ọlọ́run ti ṣẹ́gun lórí ọmọ yìí. Ṣé ìwọ ọmọ Ọlọ́run ti ṣẹ́gun lórí ayé rẹ̀ níbi àlá. Èmi lòkúta tọmọ létí kọ. Ó wá yọ nínú ògo. Ìwọ náà mú ìyìn wá fọ́lọ́run, dúpẹ́ lórí ọmọ yìí, lórí ọ̀rọ̀ rẹ. Dúpẹ́. Òkúta tọmọ létí kọ. Wọ́n á yọ nínú ògo. tó bá jẹ́ báyé ti Fẹ́ fún mi. fún mi ní. Hey, abúlé wa ní bá wà o. Tí ń bá Bá wọn rolẹ̀ lóko ó lé bìrà. Hey, lọ́rùn mi ni kò jẹ́ o. Ọ̀nà àrà ló gbà ṣe. Ṣé ló ṣe mí bí àlá? Èmi lòkúta tọmọ létí kan. Wọ́n á yọ nínú ògo. Tọmọ létí kan. Mo wá yọ nínú ògo. ọ̀tá ò fẹ́ Kí n gbáyé Wọ́n gbìyànjú lórí ọ̀rọ̀ mi. Wọ́n fojú mi rí màbo. Hey. Wọ́n rán mi lọ́jà lọ́yìdé. wọ́n bá mi débi kí n dèrò ilé. Lẹ̀ o, Ọlọ́run mi ni kò jẹ́ o. Mi mọ̀ dára pé ó. Ọ̀nà àrà ló gbà ṣe. Èmi náà ni. Ló ṣe mí bí àlá. Èmi lòkúta tọmọ létí kan. Ọmọ létí kan. Wáyọ nínú ògo. Láti bọ́ náà. Tó bá jẹ́ pinnu ara Ráyé ló ṣe ní. hey, Oríta kan ní n bá wà o. tí ń bá máa ṣe. Ọwọ́ méjì fèèyàn kan. Hey, lọ́rùn mi ni kò jẹ́ o. Ọ̀pọ̀nà ara ṣe. Ọ̀nà àrà ló gbà ṣe. Ìwọ náà dúpẹ́ kọ́lọ́run gbọ̀nà àrà ṣe nínú ayé rẹ̀, nínú ayé ọmọ rẹ̀. Ah. Bí àlá. Mi lòkúta tọmọ létí kọ. Ó wá yọ nínú ògo. Ọ̀pọ̀nà ara ṣe. Ọ̀nà àrà ló gbà ṣe. Ọlọ́run aláwìyé o. Ṣé ló ṣe mí bí àlá o? Látinú erùpẹ̀. Èmi lòkúta tọmọ létí kọ. Ó wá yọ nínú ògo. Ọ̀nà àrà ló gbà ṣe. Ṣé ló ṣe mí bí àlá o? Èmi lòkúta tọmọ létí kọ. Tọ́ nínú ògo.
pọ́nbélé mo mú wá fún ọ. Ìwọ náà mú yìn wá fọ́lọ́run. Pọ́nbélé ni mo mú wá fún ọ. Fún mi lọ́jọ́ gbogbo. Tì mí lẹ́yìn láì ojú wa mi. Ìyìn pọ́nbélé ni mo mú wá fún ọ. Ìyìn pọ́nbélé ni mo mú wá fún ọ. Ìyìn pọ́nbélé ni mo mú wá fún ọ. Tó ń gbé wùfò mi lọ́jọ́ gbogbo. Tó tì mí lẹ́yìn láì ojú wa mi. Ìyìn pọ́nbélé ni mo mú wá fún ọ. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mo mú ìyìn wá fún ọ. Ìyìn mi ọ̀run tẹ́wọ́ gbà á lórúkọ Jésù. Ẹ̀mí mọ́ tẹ́wọ́ gbà á. Bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ ọ̀run sì tẹ́wọ́ gba ìyìn yín lórúkọ Jésù. Ní orúkọ Bàbá Ọmọ àti Ẹ̀mí mímọ́ ọ̀run yóò tẹ́wọ́ gba ìyìn yín. Ẹ ó sì ra àánú gbà ní orúkọ Jésù. Ẹ má gbàgbé omi tí a kọ́kọ́ gbàdúrà sí ẹ lọ dà sílẹ̀ ẹlẹ́ni o. Kẹ́ ẹ gbàdúrà sí pé Olúwa fi omi rọ́pò ẹ̀jẹ̀ ọmọ mi, fi omi rọ́pò ẹ̀jẹ̀ mi. Ẹni tó wá fẹ́ tẹ ẹ̀jẹ̀ ọmọ mi sílẹ̀, Olúwa fi omi rọ́pò ẹ̀jẹ̀. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ ó kanlẹ̀. Olúwa jẹ́ kí wọ́n fi ọwọ́ ara wọn ṣera wọn. Ẹ kékúrí àwọn ẹsẹ̀ Bíbélì tí Ọlọ́run ní ká kà sínú ẹ̀. A sì kà á. Ẹ̀yẹ máa wá wo ohun tí ó ṣẹlẹ̀. Ó kàn máa ń ṣe mí láàánú ni pé nígbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ó tún máa pè mí dádì. Wọ́n mọ̀ lára alágbájá ò yá, ṣé mo lè lọ ọbẹ̀? Kí ló ń lọ mú ń bẹ̀? Mo kú sọ́tọ̀ ọmọkùnrin kan fún yín. Látijọ́ náà ni ti dá lóhùn. Kì í ṣẹ̀ṣẹ̀ Ọlọ́run mi gan ò ní bínú, kò ní má dáhùn. A gbàdúrà 7 days. Ọlọ́run sọ fún mi pé kí n sọ fún ọ o, ẹnìkan ó bẹ̀rẹ̀ àìsàn o. Wọ́n bá pè ọmọ lọ o. After 1 week, bó ṣe pè mí dádì, wọ́n mọ̀ ní bàbá mi ń sìkì, bàbá mi ara ẹ̀ ò yá báyìí o, ó ti bẹ̀rẹ̀ sí gbọ̀n o, ó ti bẹ̀rẹ̀ sí ṣe o. Dádì ṣé kí n lọ? Mo ní kí lẹ̀ lọ mú. Bàbá tẹ̀ ẹ̀jọ sọ̀rọ̀ látọdún yìí tí ò wá ọ. Bàbá tó yẹ pé ó ti gbàbọ̀dé fún ọ pẹ̀lú àwọn ìyáálé rẹ̀. Daddy, I love my daddy. I love my daddy. Daddy, ṣé ò sí tá a ṣe ni? Ṣé kí n tiẹ̀ kàn kí n kàn lọ ni? Mo ní kò burú, ó dàbọ̀ ẹ lọ. Ọjọ́ tó débẹ̀ ọjọ́ kejì bàbá kú. Òun náà sì tún ṣògonù. Daddy, ọ̀rọ̀ mi ò yé mi mọ́ báyìí. Ṣé bàbá ò wá kú? Ó lọ bẹ̀ wọ́n sì ṣàṣepé iṣẹ́ lórí ayé ẹ̀. Sọ fọ́lọ́run pé Olúwa má jẹ́ wọ́n ṣàṣepé iṣẹ́ lórí ayé mi. Ṣùgbọ́n gbà tó yẹ pé àwọn wòlíì kan wọ́n bó ṣe ní kí láwàá ṣe yóò ní lọ mú 20,000 wá ìbọn fi ṣe àwọn nǹkan kan ó lò lọ síbẹ̀ kò sí tí ó ṣẹlẹ̀, 10 ó sì ṣẹlẹ̀. Ṣùgbọ́n òun ti gbowó lọ́wọ́ rẹ̀, yóò gbádùn ẹ̀ láyé ṣùgbọ́n yóò jìyà lọ́run. Ṣùgbọ́n torí pé wọn náà fòótọ́ ọ̀rọ̀, ọ̀nà àánú ṣe máa ń ṣe mí. Bíbélì ní ara ilé ẹni ni ọ̀tá ẹni. Ogun tí ń jà wá níta ò tó ti lé. Ogun ilé ló burú jù. Ogun ilé ló ń ja ọ̀pọ̀lọpọ̀ wa jù. Ogun ọ̀tá pínpínlé ni. Nígbà tó bá gbàdúrà tọ́lọ́run sì gbàdúrà rẹ tí ara ilé rẹ wá bẹ̀rẹ̀ àìsàn, ó tún máa wá béèrè ṣé kí n lọ, kí ló lọ mú bẹ̀? Kí ló lọ mú bẹ̀? Bó o bá sí Nàìjíríà ńkọ́, ṣó fò lọ ni? Ọlọ́run ó fún wa létí ìgbọ́ àti àyà àgbà ṣe. Ó dàárọ̀, yóò dára fún wa. Prógráàmù wà lọ́la o.